dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tí ẹ ti ń pàdé wa, àwọn aṣílẹ̀kùn àánú fún yín. Jésù Olúwa wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. I greet every one of you, children of the Most High God. Láti ibi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. And from everywhere you're watching us. Ní ilé iṣẹ́ ìránṣẹ́ ti Christ Apostolic Church. And this is a ministry, Christ Apostolic Church. House of Fire and Power. House of Fire and Power. Ilé iṣẹ́ iná àti agbára. The House of Fire and Power. Tí a túmọ̀ sí Jesus Covenant Revolutionary Ministry. Also known ti Kristi àti májẹ̀mú àjìjàgbara. Èyí tí Ọlọ́run gbé kalẹ̀ látọwọ́ wòlíì Agbala Akínrìnádé. Through Prophet Ayobami Babalola Akínrìnádé. Tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Alálà. Also known as Baba Alálà. Káàkiri gbogbo àgbáyé. All over the whole world. Mo yin Ọlọ́run lógo. I give praise and glory to God. Mo kí gbogbo ẹ̀yin Ọlọ́run pé ẹ kú ọjọ́ mẹ́ta. And I greet and salute every one of you, children of Most High. It's quite an age. Mo sì kí pé Greet and salute you that lónìí today a bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà wa. our 50 days fasting and prayer has just begun. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ bí sì gbọ́dọ̀ Listen to me, please. You have to join me. ẹ jẹ́ a jọ gba àwẹ̀ àtàdúrà yìí Let's fast and pray together fún 50 ọjọ́. for the 50 days ahead of us. A ó sì máa pàdé And we always come on board and meet together ní gbogbo aago bíi mọ́kànlá ní aago mẹ́wàá sí aago mọ́kànlá between 10 p.m. and 11 p.m. Nigerian time ní gbogbo alalẹ́ every night, starting from today. láti òní lọ. Begin from today. A ó máa pàdé nínú ilé ìjọsìn We will come on from our church here láti aago mẹ́fà sí aago méje àbọ̀ ti Nigerian time. every evening 6 p.m. Nigerian time till 7:30 every day as well. Bí ètò àwọn This the analysis ìwé tó bá and the fẹ́ laydown darapọ̀ mọ́ wa of our fasting, as many that wish to join us. ní òní First day ó of ní the fast, ìbẹ̀rẹ̀. it's the beginning. A parí ohun gbogbo ní aago mẹ́ta ọ̀sán. We conclude our fast for today, the first day, at 3 p.m. A sì parí àdúrà ní aago méje. And we came here for prayer from hours of 5 going to 5 till 7 p.m. today, Ní agbára Ọlọ́run. by the grace of God. Ní gbogbo ọjọ́ Monday to Friday And starting from tomorrow Monday till Friday, a ó máa break ní aago 5 our ìrọ̀lẹ́. time of breaking will be 5 p.m. Sátidé yóò máa jẹ́ aago 2. and Saturday will be 2 p.m. Sunday yóò sì máa jẹ́ ìgbàkúgbà tí ó ń kálukú bá ti ilé ìjọsìn rẹ̀ dé. And Sunday for the breaking time will be whenever you are done in church, or maybe let's say probably after services on Sundays. Tọ́ ọ bá lọ ilé ìjọsìn wọn ti jáde láago 9 àárọ̀. If you find yourself in a church where the finishes by 9 a.m., Ó soríire nìyẹn. you are so fortunate. Jẹun. You can eat. Bó lọ ilé ìjọsìn tí wọ́n ń jáde láago 8 àárọ̀. And if you're going to serve a church where their own service is just 1 hour, or plus 1 hour plus, like they close by 8 a.m., Bọ́ ọ bá ti délé jẹun. once you get home, you're free to break your fast. Bọ́ ọ bá sì lọ sí ṣọ́ọ̀ṣì tó jẹ́ wípé And if you find yourself in a church whereby aago kan lẹ́sẹ̀ mọ́ gbẹ̀mí that your service just began at 1 p.m. tẹ́ parí láago 8 alẹ́. and maybe probably you're going to finish by 8 p.m. on Sunday, Aago 8 alẹ́ yẹn náà lọ parí ẹ̀. that is when you're going to conclude your fast. Mo rí lọ́rùn lọ ṣọ́ọ̀ṣì kò sí àdúrà náà lẹ gbà bẹ́ẹ̀ ó You sì are parí pé going aago for 8 prayer náà. there, and by the grace of God, you're going to follow what they are Ó gbọ́dọ̀ doing. jáde nínú ṣọ́ọ̀ṣì kó bírèkì You láago. mustn't leave the church until you finish Bẹ́ẹ̀ bá parí service. ìsìn. After the service,
tọ́lọ́run yọ̀ǹda fún wa ní ọjọ́ Sunday nìyẹn. That is how God has given us order for ilé Sunday. ìjọsìn tí wàá bí aago mẹ́sàn-án la máa ń parí ní But gbogbo here in Sunday. our church here, we conclude our services on Sunday by 6 a.m. tá a bá pẹ́ tán la máa ń di aago mẹ́sàn-án àbọ̀ The bóyá a bá course ní will nǹkan be- ṣe. we conclude by 9:30. That is, if you have some programs or some people want to do Thanksgiving or one thing or the other. nígbà tá a bá sì máa fi rí bí aago mẹ́sàn-án àbọ̀ bí mọ́kànlá gé mi gán ti kó church mo By ti 9:30, lọ sinmi. before 11 a.m., I would have left church to go and take some naps before we began other activities. torí nígbà mo jáde lénìí Like when I left home today, mo rí ṣọ́ọ̀ṣì kan tó yẹ kí wọ́n ẹ̀sẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì ni. as I saw the church, some members àwọn were ọmọ just ìjọba going to ẹ̀sẹ̀ the ń dé church. church ni. Even the members of the churches the member of the church are just coming around for the service, ní tòwá like before 1 p.m. today. wọn láì kiri ṣọ́ọ̀ṣì yẹn. Well, I think I appreciate such tó bá lọ rú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ church. If you are the one or the kind that attends such church, ọlọ́run bá ọ ṣe God has really blessed gbọ̀ngàn you. lọ́lọ́run ṣe àwẹ̀ fún. The fast is really gbẹ ẹ bá good for you. bírèkì lálẹ́ náà ló tó kú bẹ́ẹ̀. Well, it's when you conclude your service there at the evening that you're going to break ó your fast. ti ẹ̀dá kẹ́bí. You are there for some time. Yóò Maybe dára. later evening, it shall be well. bí a sì gba àwẹ̀ wa fún abẹ̀rẹ̀ a sì parí ní on the 6th of September. And the fast for the 50 days shall be concluded on the 6th of September 2020. a tún yọ̀ lórí pé òní jẹ́ ọjọ́ ìdásílẹ̀ ìjọ. By the grace of God, today marks the 18th year of the church and ministry as a whole. 18th méjìdínlógún tá a dá ìjọ yìí sílẹ̀. That is the 18th year celebration of the founding and establishment of this ministry, Jesus Covenant Revelation Ministry, Christ Apostle Church House of Fire Power with the law established through our father-in-law, Prophet Ayobami Bala Kayade. olúwàjẹ ẹ̀mí ọlọ́run sọ fún mi lórí pé ní first Sunday of August The Lord just ministered my father and the Lord that first Sunday of ká August ṣe ìdúpẹ́ rẹ̀. we should go on for Thanksgiving of the 18th year of the tí ó ministry. jẹ́ ìdúpẹ́ kìnní lájú àti It's going to dájọ́. be the first ever since the establishment of this ministry and church. a ṣe rí We have never done such. a ṣe ìdásílẹ̀ We've yìí. never done the celebration of funding. target wa ni gbégbé àgbàpákógún ọdún káwá What sí. we're targeting is that in the next 2 years, when the church reach 20 years, that's when we're going to go on the full package of Thanksgiving. ṣùgbọ́n a ṣe pé olúwa But as ṣe the o. Lord is just laid it into our Father's heart, we're going to appreciate God for how far, Àbí ò dáa ká thus yin far Ọlọ́run? He has helped us. Is it not gbogbo good ẹ̀yin to ọmọ mi give tẹ́ praise wà to níbi God? gbogbo náà lájọ And all yìí. my children that are everywhere, Ọlọ́run thanks to God with all your heart, your lives. gbogbo yóò fowó ọpẹ́ yín And all of ránṣẹ́. you will send your Thanksgiving offering all over. tí mi ò bá wherever rí you are. màá béèrè. Well, if I can't find it, I'm going to ask you. torí Or pé if you send ibi it, I'm ohun going to tí ask. ìjọ yìí ṣe fún yín Because what the Lord has done for your life láti through pàṣẹ this ìjọ ministry, ohun tí Ọlọ́run ṣe fún yín láti most pàṣẹ of ìjọ you, yìí what the Lord has done for you through this ministry and church ó ní agbára. is enormous and great. láàrin 18 years yẹn In this space of God àwọn agbára has been with tó ti us. ṣẹlẹ̀ Great things, powerful things that has happened. àwọn ìyanu tó ti ṣẹlẹ̀. Miracles that have been done by God Himself, the founder and the owner. ó ń kan la wá rí lénìí. But there's something we notice today. ó ń kan la rí gbogbo àwa tá a dájọ yìí sílẹ̀ lágbà náà àwa mẹ́jọ gbogbo àti bẹ̀ láàyè. All the 8 people of this church and ministry, everybody still alive, hale and healthy. a sì sìnkú ọ̀dọ́. And we have never buried any youth in this ministry. By the grace of God, ẹnikẹ́ni. we never buried anybody. Ọlọ́run dẹ̀ dúró tì wá. And God has stood Ó sì with pa wá us. mọ́. He's keeping us. And since a fẹ́ then, yin Ọlọ́run we ní want to Sunday kìíní. appreciate Him the first Sunday in the month of August as a Thanksgiving Day for the 18th year anniversary of the establishing Yóò tún- and founding of the church. tí ó tún jẹ́ Sunday kéní tí a fẹ́ tá a fi And ṣe it's anointing Our yearly anointing service. annual or yearly anointing service, first Sunday of every month of August.
ní agbára Ọlọ́run. by the grace of God. Yóò dára fún yín. Shall be well with you. Ẹ ó ṣe rere. You shall succeed. Pẹ̀lú Ọlọ́run ó ṣe lórí And the yín. promise and purpose of God will come to pass for your life, and you shall obtain mercy. Mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run I pátápátá. greet every one of you children of God. Ìyanu tó kọjá ọgbọ́n ìmọ̀ The àtòyé miracle yín. that's beyond your reasoning and thinking. Láàárín 50 In ọjọ́ the yìí space of these 50 days fasting and prayers, yóò ṣàwárí it ẹ̀. shall locate you. Amen. Mo ní yóò ṣàwárí As ẹ̀. it shall locate you. Kò sí ogun náà. There is no Tá a such bá jọ battle. wọnú àwẹ̀ àtàdúrà yìí. Once you join us and we together fast and pray for 50 days. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jesus told his disciples that Nígbà tí wọ́n bi léèrè pé kí ló dé tàbí lè lé ẹ̀mí èṣù burúkú yìí jáde tàbí lè wo ní Kwarapa yìí sàn. when they were not able to cast out the spirit of epilepsy from that small boy, Lè ṣaláìṣe láìṣe nípa àwẹ̀ such àtàdúrà. can never be done except through fasting and prayers. Àdúrà la máa ń gbà lójoojúmọ́. It's when we pray or say every day. Bíbélì ni ẹ máa gbàdúrà láìsíbi àti The láìsàárẹ̀. Bible says pray without ceasing and without stopping. Ṣùgbọ́n àwẹ̀ But fasting, ó ní ìgbà àtàkókò. it has time and its season. Ọmọ mi ti ẹ̀ sọ lónìí nígbà tó ń wàásù nígbà tí wọ́n ń ṣe gidi nírọ̀lẹ́. Pastor said it this evening when when we were doing the first service of the fasting. Àwẹ̀ wà fún oyin ìpìlẹ̀. Fasting are meant for foundational things or basis. Nígbà tí ìpìlẹ̀ bá bàjẹ́. Once the foundation is faulty or tampered with, Èèyàn lè fipá sí àwẹ̀ tún ṣe. you can through fasting and prayer amend and re-amend and reconstruct and rehabilitate. Nígbà tí èèyàn bá fẹ́ tẹ̀síwájú lógan. Whenever you want to progress or want to forge ahead, Èèyàn lè fi àwẹ̀ you gbé can sókè. join it with fasting and prayer, and it will make it more faster and hasten it up. It will make it a smooth journey. Tá a bá wo bí tá a ti gbà rẹ̀ nínú Bíbélì. If you look at the scenario, situation whereby people Bí tá a ti engage in gbà àwẹ̀ pọ̀. fasting, there are so many places in the Bible or from the Bible where people fasted. Ṣùgbọ́n bí kan nípa Ẹ́sítà. But there is a particular place from the book of Esther. Ó sọ ó ní ẹ máa gbàdúrà fún. When the children of Israel were instructed to pray alongside to get favor from Wọ́n sì King gbà àwẹ̀ Ahasuerus, and they were fasting and praying Láti lọ for síwájú ọba. Esther to go before the king for favor. Àwẹ̀ náà sì gbà. And that fasting and prayer were answered. Gbogbo àwọn ọmọ Júù sì gbà And àwẹ̀. all the Jews, they all fasted. Ẹni tó lòun fẹ́ fi gbogbo Júù rúbọ ó dẹ̀ di ẹni tá a gborí rẹ̀ kọ́ orí. Haman that wanted to make sure he deal with all the Jews go hung him on the tree. Àwọn iṣẹ́ àbàmì máa ń ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá wà nínú àwẹ̀ There àtàdúrà. are mysterious and miraculous things that come around or that happens whenever you engage in fasting and prayer. Àwọn iṣẹ́ agbára ńlá Great work ó máa ń ṣẹlẹ̀ always happen nígbà tí èèyàn bá wà nínú àwẹ̀ àti when àdúrà. you engage yourself in fasting and praying. Àwọn bàbá wa gbàdúrà. Our fathers prayed and fasted. Ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá mi Samson When Akande, Baba was with Baba Akande in Ede, a jọ sùn ní ọjọ́ náà. he slept with him that day. Torí tí wọ́n bá ti sùn lórí bẹ́ẹ̀dì mi ó sùn lẹ̀. Because whenever Baba slept on his bed, our father and the Lord would rather sleep on the floor. Torí pé wọ́n lè ní ìdí ohunkóhun. God, Baba might be in need of everything, maybe later in the night or whenever. Kò sì sí bàbá yìí sùn lóru. Always sleep much at night or in the middle of the Ibi night. tá a ti jogún ẹ̀ nu. That's where we inherited such. Èèyàn má lè sùn lóru. So you just wake up all night. Bàbá yìí sùn. Baba is not that kind that sleep Kò at sí night. tí wọ́n lè ṣe lọ́sàn-án. There's no stress. It could Bá go gbé ara lílẹ̀ báyìí. through the afternoon. Yóò tají láago méjìlá He will yìí. lay down maybe some hours, and at night he will wake up again by 12 a.m. Yóò jẹ́ pé The system, the body system has adapted. òru gan ní jẹun. That is even when he used to take some food and dine. Òru ni wọ́n jẹun. That's when he used to dine. Mo wá lọ sọ́dọ̀ bàbá mo bí bàbá lérí jọ́ náà. And I asked him that day, Mo ní bàbá mi, I said, Baba, kí ni mo lè ṣe what can I do tí ayé mi ó fi dára? that my life will be better and take a better shape? Tí àwọn òkòkò olórí burúkú ìdílé bàbá mi ò All fi ní this bàtì mi. wicked, this stupid and wicked darkness of my fathers, and will not
deal with me or will not cause problem for me. tèmi náà fi rógo lò láyé. So that I will be able to make use of the glory that God has given me from heaven. bá mi kí ni mo lè ṣe. And I asked Baba then, what can I do, sir? bàbá wù mí. He looked at me. ó ní ayọ̀ mo ní sá. I called me and I answered. ó ní àwọn náà béèrè question lọ́dọ̀ bàbá àpòsù He ayọ̀ bàbá said lọ́dọ̀. that he asked that same question from Baba Apostle Joseph Ayodele Babalola. ìwọ náà bí mi léèrè ló. And so, likewise, you are asking me today. ń wà fún ọ lésì àpòsù And I'm fún going mi. to give you the same answer that Baba Apostle gave me then. ohun tí bàbá àpòsù sọ fún mi lọ́jọ́ náà ni What wípé Baba Apostle said then was that, tó o lè gbàdúrà. can you pray? tó o bá ti lè gbàdúrà Once you can pray or engage in prayers àti àwẹ̀. and fast, tó o lè gbàdúrà if you can pray àti and àwẹ̀. fast, ó rògbòlò láyé. you will be able to maximize and actualize the glory God has endowed you with. mo ní sọ ti tán. I said, is that all? ṣé kí n gbàdúrà tà. So all it takes me is just to pray and fast. tó ti tán. Is that all? bàbá ló ti tán. I said, that's all. sẹ́nu Baba said then that he asked Baba Apostle that is that all he needed to do. ó lè bẹ̀rẹ̀ àdúrà. And that was how I started. bàbá ní tó ń bá wa mọ̀ wípé bó ń sí ń gbà wípé yóò gbà ni. Baba now stressed and remarked then, he knew that the more he prayed, the more God answers a prayer. ó ní gbogbo ìgbà tó ń gbà ó mọ̀ pé yóò gbà. Or let's say when he was praying, he never knew the result will come like this. torí bó ń sí ń gbà lógún lé sí. The more he prayed, the tougher the problem, the tougher the bó ń sí ń situation. gbà láyé gbógun sí. The more he prayed, the more people contend with him. ó ọmọ pàdúrà yóò gbà. He never knew the prayers. tó ń bá mọ̀ pé yóò gbà tó báyìí ni. And if he knew it's going to be answered ó like bá this, gbà jù báyìí lọ. he would have got himself engaged more or better. pé wàá wo ẹnu tó nílé gbà. Now look at the extent at which he could pray. wàá wo ibi tó These are gbòde the láyé. results he's seen and tó ń receiving. bá wa gba ìlọ́po méje What ní. about if he had fasted or prayed in double or triple of this? onígbò ló now? wọ̀ bá wà. Where will it have been? What would be his situation? What are the things that would have been revealed greatly in his life? láti jọ́ náà láyé tí wọ́n wò mí bóyá lè wọ nǹkan ni wọn ò mọ̀ pé rárá. And that is why people do look at me that maybe I'm having a kind of a problem. They've never knew kò the síbi tí secret. n ti lè gbàdúrà. I can pray anywhere, take some work, prayer work Wọ́n mọ̀ gbàdúrà everywhere. lọ. I pray, the more pray now and ohun tó then. sì pọ̀ The most things I do say in my prayer Torí- is thanksgiving. torí gbogbo ìgbà tí mo fi bá bàbá Samson Àkàndé Because since tí the mo fi dúró time lọ́dọ̀ wọn. Baba worked with Baba Samson Oladeji Akande, mi ò rí ibi tó ti sọ pé àrásán pogun ogun ọgbẹ́ sometimes too, Baba Akande used to give thanks much ọpẹ́ more ni than even praying àti ìdáríjì ẹ̀ṣẹ̀ and forgiveness Oh, of àti ìdáríjì ẹ̀ṣẹ̀. thanksgiving and forgiveness of sins. bàbá lè dúpẹ́ tí mo àti bàbá tí a bá jọ ń gbàdúrà. If you're with Baba, for instance, when Baba used to be when they are praying, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ àdúrà ní àárọ̀ when they start praying in the morning, ẹ lè parí àdúrà nígbà tí ilẹ̀ ti ṣú. you can even conclude the prayer at noon. ọpẹ́ At the nìkan evening ọpẹ́ nìkan time. bàbá ọmọ dùn. All Baba will do is to give thanks. ọpẹ́ All he will do is give thanks, ọpẹ́ nìkan. thanksgiving. nígbà tá a bá At the conclusion of the prayer, àwọn àmọ́ gbàdúrà fáwọn ènìyàn we're going to pray for people. àmọ́ gbàdúrà fáwọn ènìyàn. Pray for people. lágbájá bá ń gbàdúrà fún Olúwa bá ń ṣe báyìí fún lágbájá bá ń gbàdúrà fún Olúwa bá ń ṣe báyìí fún ẹni má gbàdúrà fún ẹni báyìí fún lọ́mọ ẹni báyìí fún nígbàdúrà ẹni báyìí fún lélẹ́yìí ẹni báyìí fún nílé ẹni báyìí fún breakthrough, blessing, everything. gbogbo. All if you take him to nígbà do tó all bá this, ti will not be dúpẹ́ more than bí 10 tó ti dúpẹ́ bí After he has given thanks wákàtí to God for mẹ́wàá several hours, ọpẹ́ thanksgiving. ọpẹ́ ni wọ́n ń pọ̀ lẹ́nu wòlíì. The prophet are used to giving thanks much more than praying. n tẹ́yẹ̀ wọ́n fi mọ wòlíì. That's the only way to identify prophet. tó kọ́dọ̀ wọ́n fi mọ wòlíì tí pè nìyẹn wòlíì. If your call is prophetic, yóò you're going to be somebody who do give thanks to God. ọpẹ́ ni. His thanksgiving will be much more than asking in prayers. ẹni tí ó bá lè gbà ni ò ní gbà. Whoever is not ready will just be where they are. Or àti kan wọ́n dúpẹ́ 40 minutes ẹni tí ó bá gbà ni ó gbà. to conduct a 1 hour service,
My Thanksgiving will be up to 40 minutes. a dúpẹ́. Just have to agree with you. We're going to give ẹ thanks. bá àti dúpẹ́ èmi náà ò ní After tèmi. you have given thanks, we continue my own too. sẹ́nìkan bá pe rẹ̀ ń wòlíì. If somebody called himself kọ́kẹ́rẹ́dẹ́ bọ́ọ̀tà. or a self-prophet and just appear, ẹ lọ gbàdúrà ẹ sára pa. go and pray, the thunder strike this and that. wọ́n gbọ́dọ̀ tẹ́ pani. It must be stamped upon. kò nílò wòlíì lè gbá o. Yes, truly. ìdí tá a máa fi gbà nítorí ẹ̀yin ènìyàn tá a bá sọ kájọ gbàdúrà papọ̀. So that when we pray with you, ṣùgbọ́n privately, ọpẹ́ ni. Thanksgiving takes much more. abẹ́rẹ́ mọ̀ pé ìpè akànyàn Dáfídì lọ́ba ni wòlíì ni. òun gan máa ń fi ẹ̀fọ́ òdùbọ́ lọ sọ̀rọ̀ fún ẹ. a ní mú ẹ̀fọ́ òdùtọ̀ ló wá. a dẹ̀ béèrè lọ́wọ́ dẹ̀ dáhùn. From the Lord, ask the Lord, Lord, should I go? Olúwa ṣé kí n lọ. And the Lord will answer him. ó sọ pé kó lọ. The Lord will say go. Sometimes he might say don't go. bẹ́ẹ̀ni kí ni tó fi tí Ọlọ́run lọ́rùn ọpẹ́ ni. Why was it pleasing the Lord or become a beloved of God? It's just because it's somebody who gives thanks. lónìí. Today. ibi tí mo ń lọ nìyí. This is my destiny. My destination. a sì fẹ́ gbàdúrà. We're going to pray as well. a fẹ́ gbàdúrà. We are going to engage in prayers. àdúrà la máa gbàdúrà wẹ̀. It's going to be prayer all through. àdúrà la máa gbàdúrà. Prayer galore. kò sọ̀rọ̀ sísọ nú àwẹ̀ o. No much sermon. àwẹ̀ àdúrà ni o. Fasting and prayer and it's going to. torí ẹ̀ lọ gbọ́dọ̀ fi join wa. Much prayer. That's why you need. ẹnìkan pé ó dáàdi ṣé mo lè mọ gbà yẹn débi tí agbára mi bá dé. Some call that. mo ní ta wá lágbára ta ló wá já lágbára ta ló jágbára kúrùkù tó jẹ́ pé yóò gbàdàgò márùn. ìwọ náà gbàdàgò márùn ni ọ̀rọ̀ ẹgbẹ́ bàbá lágbára kan bó agbára. There's no bias. There's no change. No going back. We have concluded. It's going to be 5 p.m. aago márùn ni. each day. gbàdúrà lásán. tó bá fẹ́ gbàdúrà Monday to Friday aago márùn ni. Monday to Friday our conclusion of fasting will be 5 p.m. kò sí màsì kankan. No mercy this year. Nothing like aago márùn táì parí. ṣọ́ọ̀ṣì tó ìbàdàn lọ ṣọ́ọ̀ṣì. You don't go to church. gbọ́dọ̀ break njọ́ náà. Don't break in the morning. You have to push it. break ngbọ bá parí ti Monday lálẹ́. When you finish that. yóò fi jẹ́ ìjìyà pé ìlọ ṣọ́ọ̀ṣì. It's going to be suffering or punishment for you not to go to church. gbogbo ìwọ́n tó ìlọ ṣọ́ọ̀ṣì. All of you that are not going to church. ẹlòmíì orí kérédé ti máa wo. Some their church is online. Online yóò ok ó dà ó lè wọ́n online. ṣùgbọ́n o nílò church o. You need to be attending church services. ó ti sú ẹlòmíì ni. Just because some people are tired of church things they encounter, things they go through, things that happens to them. àwa tá a ti wà Nàìjíríà bí a rí church gidi lọ díẹ̀díẹ̀. All of us are here in Nigeria. We're able to attend some church ò sí láwọn ìlú èbóje kù. Some abroad. The churches there are not really palatable. àwọn ṣọ́ọ̀ṣì ọ̀lẹ. So lazy. mo lọ sí ṣọ́ọ̀ṣì kan ní lẹ́yìn sin Sunday ẹ̀kan náà tó ní sáfíìsì lọ́sẹ̀. Yes, during the week it's just one service. After Sunday 1.5 hours ni. The next service will be during the week. And Sunday service náà tẹ́lẹ̀ tún ní. And the Sunday service ìsìn méjì ni ní Sunday 1.5 hour 1.5 hour. 1.5 hour each, making 3 hours 2 services. wọ́n ní pastor kan ṣiṣẹ́. Yes, pastor is still working, trying to put his soul and body together. Pastor ṣiṣẹ́. Nti bẹ́ẹ̀ náà lẹ́dí ká máa ṣiṣẹ́. You are the one. Lẹ́dí ká máa ṣiṣẹ́. You allow them or trying to. wọ́n ní Pétérù ṣiṣẹ́. Iṣẹ́ wo Pétérù ṣe? Ó ṣiṣẹ́ kó tó bẹ̀rẹ̀ sí Olúwa ni. He worked before he started ministry work. Iṣẹ́ wo Paul ṣe? What was it? torí gbójókòó níbi kan fúngbà díẹ̀ tó dẹ̀ máa ṣe kí ló experience torí tó lù mẹ́ tó sì máa ṣe tẹ́ǹtì ọ̀tún èmi náà ti máa ṣe tẹ́ǹtì. Baba was into some other works too, secular work before he finally. téèyàn bá iṣẹ́ wòlíì kò lè ṣe mọ́ nǹkan kan. Cannot join prophetic ministry with another thing. bẹ́ẹ̀ni ní orúkọ Jésù ẹ̀ ní dáa. ní alẹ́ yìí tonight alọ́ gbàdúrà ni. we are going to
ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ìpè. But I want to talk about call. Ìpè. Call. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Every one of you children of God. Ìkẹyìn ọjọ́ ti dé. We are in the last days already. A sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìmọ̀ àyà. We must be the one that has knowledge of the heart. A gbọ́dọ̀ wà nínú Kristi dáadáa. Must be deeply rooted in Christ. Kí ayé má bàa kó wa lọ. So that the winds of this world will not blow us away. Ìjọ tẹ́lòmíì lọ ní òkú dọ̀rọ̀ àpáàdì. The church some people attend will lead them to hell. Àwọn kan sọ pé ǹjẹ́ mọ̀ pé ìjọ mi wà tẹ́lẹ̀ kan. Some said there are some churches that nobody is qualified. Nítorí pé ẹ̀kọ́ tí wọ́n fi ń kọ́ wọn níbẹ̀. Because of the kind of doctrine and teachings kì í ṣe ẹ̀kọ́ ìjọba ọ̀run. They were being taught is not that of the kingdom of God. Wọ́n believe pé gbogbo ń tà sọ yẹ ó ṣòro ṣe ó lé things ó that hard. we preach, that we talk about the Bible, what the Bible said we should do is tough or difficult to carry out. Ohun tí wọ́n máa ń jẹ́ káwọn àwọn mẹ́mbà wọn iye irú ayé téèyàn bá lò láyé ló matter. What they made their members to realize or understand that the kind of life you live on earth is much more matter. Kéèyàn lówó láyé. You must be rich. Ó tiẹ̀ nígbà kan nígbà kí n tó bẹ̀rẹ̀ sí Olúwa. Before I started ministry, I lọ sí àwọn church kan gbà yẹn. Churches then. Wọ́n send àwọn obìnrin wọn jáde pé kí wọ́n máa ṣe kí ni kí wọ́n máa fa àwọn èèyàn wá. They send out their ladies to bring men like that. The man of God said, "Oh, care how you do it. You must bring people to church. You must bring people to." So most of them one of sugar daddy wọn wọlé. Some bring in their sugar daddy. Bẹ́ẹ̀ wọ́n ti sọ ní ẹni. Anybody and doesn't care. Wọ́n bá dẹ̀ ti mú sugar daddy wọn wọlé. Brought their sugar iwájú ni wọ́n fi hàn sí. They place them at the front chair. Nígbà tó bá fẹ́ donate. When they want to make some donation. Wọ́n wá sọ pé àwọn wọlé join through lágbájá. They came into church through so. It's my lovely girl. Ọmọ mi dáadáa obìnrin ni. So nítorí ìdí èyí. And for this reason. Mo fún ṣọ́ọ̀ṣì ní 50 million. I'm giving church 50 million. Nínú wọn dùn wọ́n pariwo gbàgbàgbàgbàgbàgbàgbà. And celebrated it. Ṣé rí ariwo tó ń pa yẹn? That noise they are making. Bẹ́ẹ̀ ni inú ọ̀run àpáàdì ń dùn. So it increased the fire of hell, and the hell is glad. Bíbélì ní ayọ̀ ń bẹ lórí ẹlẹ́ṣẹ̀ kan tó dúdú gbàdá. Bible said there's a joy over a sinner that repents. Níjọba ọ̀run ni o. That is in the kingdom of God. Bẹ́ẹ̀ náà ni ayọ̀ ń bẹ lọ́run àpáàdì. Likewise there is joy in hell. Lórí ọ̀pọ̀lọpọ̀. For so many. Tí wọ́n ṣìnà tí wọ́n sì kó sínú ìlú. They were misled and found themselves in a pit. Ayọ̀ wà lọ́run àpáàdì. There will be great joy in hell. Mo fi mọ́ gbàdúrà. And that's why we do pray. Olúwa. Lord. Olúwa. Lord. Olúwa. Lord. Ayọ̀ tá mi lórí ayé. The joy of my enemy over my life. Olúwa sọ dẹkùn mọ́ lọ́wọ́. Ọ̀tá ń yọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ lónìí. Enemy are celebrating and jubilating over so many today. Sátánì ń yọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀. The devil is jubilating over so many people. Sátánì ń yọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí. The devil is jubilating over so many churches. Ṣé ìpè ló gbé pè yẹn kalẹ̀? Because it wasn't God that placed the ministry. Kì í ṣe ìjọ ìpè. It's not a church that the founder is being called to start. Tá a bá sì ti pè ènìyàn. When somebody is not. Tọ́lọ́run ò bá pè èèyàn. God did not call. Èṣù á pè èèyàn. The devil Èṣù á gbéṣẹ́ ní lọ́wọ́. give you work to do. Èṣù á sọ fún pé bí ó ṣiṣẹ́ nù. Put him through. Òun ó sì sí bẹ́ẹ̀. And go like Christ. Kíní kan ni mo fẹ́ jẹ́ kó o mọ̀. There's one thing I want you to know. Ó rí i pé gbogbo àwa tá a bá wà nínú ìjọ Ọlọ́run àìgbọ́ràn. You find out that most of you that are in church of God, we are disobedient. Àwọn tó ń bá wà nínú ìjọ Sátánì wọ́n máa ń gbọ́ràn gan. But the devil's church, the satanic church, they are obedient to letters. Nítorí pé wọ́n mọ̀ pé tí wọ́n bá sì gan ṣe there are going to be consequences. Because once they make mistake, punishment, consequences follow. Ẹ̀yin ẹ wò nínú ayé lónìí. And look at it in the world. Ẹ rí i pé àwọn èèyàn gba ọ̀rọ̀ babaláwo gbọ́ ju ọ̀rọ̀ wòlíì lọ. Believe and accept the word from an herbalist or shaman more than that of prophets. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Let me give you this instance. Tẹ́ ẹ bá mo sọ fún ọmọ kan lálẹ́ mo ní ẹnìkan kò lè máa dún lèmi láì lọ ṣọ́ọ̀ṣì abẹ́ẹ̀kọ́ bá ti wà dún lèmi ó lọ ṣọ́ọ̀ṣì. Must go to church. Kí ló sọ? What was the response? Ó ní kíkà táwọn èèyàn máa ń sọ kéde kan mo ní ìwé èsì wo ń tọ́lọ̀ ń sọ. What
people will tó fi jẹ́ say, pé táwọn èèyàn sọ ló lẹ́tọ́ why tẹ́tí do sí. you always listen to what people say rather than what People God says? listen to what people are saying today. Àwọn kan wà ní táwọn èèyàn míì sọ ni wọ́n ń gbọ́ náà ń tẹ́tí sí. They believe what people say, Wọ́n sọ but they gbọ́ go against the will of God. ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe lòdì sí. Bẹ́ẹ̀ nítorí pé wọ́n wà nínú ìjọ tí ò ní ìpè lórí. Because they found themselves in a church whereby it wasn't God that was the foundation or the one that called. Nígbà tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, Once the foundation is faulty, bí ìjọsìn lè wù kó lágbára tó láyè tí ò bá ti fi tí ìpè ò bá ti bẹ̀rẹ̀ rẹ̀. once the call, there was no call, traces of the founder or set man being called, Wàhálà ó ṣẹlẹ̀ lórí. trouble will eventually set in. Ẹ jẹ́ kí n sọ àwọn ìjọ tó wà lórílẹ̀‐èdè àgbáyé báyìí. Let me tell you some churches that are all over the world now. Àwọn ìjọ kan wà láyé lónìí There are some churches tó jẹ́ pé wọ́n dálẹ̀ bí ẹ ń dálé iṣẹ́ lẹ̀ ní. that they were established like a company. Ọ̀rẹ́ mẹ́ta kó o jọ pọ̀. Three friends gather. Wọ́n rí i pé nìkan lẹ́bùn ọ̀rọ̀. They could see somebody could preach. Wọ́n ní kó lọ sí Bible study, You Bible asked college. him to go to Bible Ó college. jáde wọ́n dẹ̀ set ẹ̀ up. And it was set up like a So business. every money that is coming, Gbogbo owó tí ń bá ti ń wọlé, wọ́n share rẹ̀ ni. wọ́n jọ ń sá ni wọ́n ń pín. Shareholders ni. Àwọn ní Today, àwọn tó most especially in Nigeria that are shareholders church. àwọn ìjọ kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn tó níṣẹ́ tó ní èrè àwọn ló wà ńbẹ̀. Tó jẹ́ pé Wọ́n máa ń pín nǹkan ńbẹ̀ ni. wọ́n á ní accountant. Wọ́n á ní gbogbo ẹ̀. olùdarí owó. Wọ́n á ní auditor ọmọ wa yóò mọ̀ ṣe everything. Gbogbo ọmọ ṣe yóò mọ̀ ṣe. Wọ́n ní board of directors. They having board of directors. Any church that have board of directors, Ìjọba ti nírú àwọn èèyàn bẹ́ẹ̀. you must know that that church is not foundationally called. Ó mọ̀ pé nínú ìpìlẹ̀ a ò pé irú ìjọ bẹ́ẹ̀ kò sí lára ìjọ tí Kò sí lára ìjọ ìpè. Nítorí wípé because why? ìjọ ayé ni. It's of the world. A gbé kalẹ̀ nítorí It was established ohun ayé. for physical gain. Àwọn kan kówó jọ pọ̀ Some people gather their fortunes together láti gbé kalẹ̀. to establish it like a company. Wọ́n gbé kalẹ̀ bí company, wọ́n gbé kalẹ̀ bí ilé iṣẹ́, wọ́n gba àwọn kiri ó kálukú ní ẹni tó gbà. All of them. Gbogbo àwọn tẹ́ ẹ máa ń rí yẹn ṣiṣẹ́ mẹ́wọ́n shareholders kọ̀ọ̀kan ló fi ṣe kí ni ló fi síbẹ̀ láti lè máa take care interest wọn. It was the shareholder that placed them there to look after their interests. Wọ́n á mọ iye tí wọ́n ní ní ìdámẹ́wàá, wọ́n á mọ iye tí wọ́n ní lọ́rẹ, wọ́n á ti sọ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn iye báyìí ní tiẹ̀, iye báyìí ti ní ta. This is our own share. Àwọn ìjọ kan nìyẹn. There is some church. Àwọn ìjọ kan dẹ̀ tún wà. And there are other church. Tẹ́ ẹ bá ní tí wọ́n kọ́ cathedral tó lọ rẹpẹtẹ. Big, strong edifice. Go and look at that cathedral. Lọ wò dáadáa. It was funded by banks. Àwọn ilé ìfowópamọ́ ló ràn wọ́n lọ́wọ́ tán fi kọ́. It was funded by banks. Ilé ìfowópamọ́ ló ràn wọ́n lọ́wọ́. The banks will come to the church. Àwọn ilé ìfowópamọ́ yóò pa They will see how many congregations they have. Wọ́n wo iye ọmọ ọjọ́ tí wọ́n ní. They will see how they are getting money. Wọ́n tún wo ọ̀nà tí wọ́n gbà rí owó gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ. They will see how much is their tithe. Na wọ́n á tún máa wo iye ìdámẹ́wàá. Every week, how much can they put inside their bank? Lọ́sọ̀ọ̀sẹ̀ èló náà lè rí kójọpọ̀ nínú ìjọ wọn tán fi sínú ilé ìfowópamọ́. Even every service, Ṣùgbọ́n gan nínú àwọn they ìsìn will gan. have those bank people there. Àwọn láti ilé ìfowópamọ́ wọn wà láàrin They ìjọ. will be there. Wọ́n wà ń They bẹ̀. are the one that they will count the money Àwọn ni ó mọ kẹwọ́ rẹ̀ ìjọ. because is what is the bank money. Torí pé owó yẹn sò sé ilé ìfowópamọ́ ní lọ. So Àti ìdámẹ́wàá àti gbogbo yes, ẹ̀. the banks will give them money to build the cathedral. Ẹni tó ń ṣẹlẹ̀ ni pé ilé ìfowópamọ́ á fún wọn lówó láti kọ́ gbọ̀ngàn ilé Ọlọ́run ńlá. Yes, wọ́n á wá fi sílẹ̀ wípé And it's going to be laid down as an wọ́n instruction. á gbé e lẹ̀ fún wọn. It's like Láàrin ọdún mẹ́wàá o. You are listening out. Náà wọ́n á You are multiplicating it. yes, pé láàrin ọdún mẹ́wàá o. Within the space of 10 years, Gbogbo ọrẹ tá a bá rí every offering that we're able to rake and gather, yóò máa lọ sí bank. we go directly to the bank. Ìdámẹ́wàá tá a bá rí Our tithes, 50% yóò máa lọ bank. ìdá ìlàjì
50% yóò ní láti lè máa mójútó jọ. ilé ìfowópamọ́ èyí tó kù á jẹ́ fún ìṣàkóso ìjọ àti ìtọ́jú ìjọ. so àwọn ní máa ṣe gbogbo ẹ̀. the bank will be in charge. ibùn gan bẹ́ẹ̀ fẹ́ ra mọ́tò lásán. you want to buy just a car. the bank will buy it for them. ilé ìfowópamọ́ náà ni ó ra gbogbo ẹ̀ fún wọn. and they will pay the money. wọ́n wà á máa sanwó díẹ̀ díẹ̀. so there is no way they will not use some kind of rough thing to get the money out of the congregation. àwọn ọ̀nà àìmọ́ ni wọ́n fi máa gbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ. owó yẹn àwọn gbọ́dọ̀ san. because they have been given stipulated time, the time they must pay up. so that is the reason why tó fi jẹ́ pé ìjọ kan náà tún nìyẹn. that's why that's another church. irú ìjọ bẹ́ẹ̀. such church. ìpìlẹ̀ ìpè rẹ̀ ò dájú. the foundation of the core is not sure. torí tí ìpìlẹ̀ ìpè rẹ̀ bá dájú ni. if it is sure. o nílò àti bọ́ Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀. you need not to help God to do his work. Ọlọ́run ni ó ṣiṣẹ́ rẹ̀ fún rẹ̀. God is the owner of his church and his ministry and his Ọlọ́run ni ó ṣiṣẹ́ rẹ̀ fún rẹ̀. he's going to work by himself. mo máa ń sọ fún àwọn ìjọ èmi ò lè yáwó ṣiṣẹ́ Ọlọ́run. I used to say that I cannot go and. ntọ́lúwa bá ní ká lágbára láti ṣe la máa ṣe. to work for God we must do. don't give me loan. mama ìyá mi lówó. if you want to give me money give us money in the church I don't want loan. fún wa lówó fún wa lówó mọ́ fún wa lówó ìyàwó àfẹ́ ìyàwó. can't you see. ṣe rí báyìí. àwọn ìjọ kan nìyẹn. that is some church or churches. àwọn ìjọ kan sì wà. and there are other church. they lay it down or lay it down. kò nígbà tí a bá rí i pé ìránṣẹ́ Ọlọ́run kò lè tọ́ka sí ẹni tó jẹ́ orí rẹ̀ nígbà kan. when the man of God cannot point to or somebody who have been around him before they start. bí Jésù sì jẹ́ olùgbàlà. as Jesus being our saviour. ó ná. it cost him. láti tẹrí ara rẹ̀ bá. to buy himself down. láti rí bọmi. to be baptized. níwájú Jọ́ọ̀nù. before John the Baptist. nígbà tó rí bọmi. not until Jesus was baptized by Marcion. ó la tó gbọ́ wípé èyí là yẹn fi ọmọ. the voice came, this is my beloved son in whom I'm well. ó ní in order to fulfill all unrighteousness. kálí mú gbogbo òdodo ṣẹ. o gbọ́dọ̀ ní okùn dì í. you must be traceable. Jésù gan lókùn dì í. Jesus was traceable. àwọn bí ò lókùn dì í. some are not traceable. You can't know where they started. You never know. wọ́n kàn lọ sí Bible college. wọ́n kàn lọ Bible college. wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí i. wọ́n lọ Bible college. wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí Olúwa. and there they are beginning or starting ministerial work. nítorí pé kí ni wọ́n lálàá. because they had some dreams and. wọ́n máa ń lálàá ní àlá nìkan ní o. wọ́n sì sọ pé Ọlọ́run ti pè é nù. and with that gift they thought God has called them. you see today. gbogbo all those who sing. bá rí lónìí. you see today. everybody. everybody is into ministerial work now. Some everybody is GO. Office. Everybody. GO. General overseer. General overseer. nítorí pé kò bẹ́ẹ̀ kọ́ mọ́. Under supervision. ìyẹn mélòó ló fẹ́ ṣe túlẹ̀. how many want to be trained. bí Ọlọ́run sì gbé bàbá wa Apostle Ayọ̀ Babalọ́lá tó. bí bàbá kọ́. agbára tá a fún lóhun gbogbo. I was empowered and endowed. ó sì ṣe túlẹ̀ lọ́dọ̀ àwọn kan. he learned and trained under some people. ó sì ṣe túlẹ̀ lọ́dọ̀ ọba Akínyẹlé. he learned and was trained from Baba Akínyẹlé. bá a sì gbé agbára wọ̀ tó. despite of how he was endowed and empowered by God. ó yẹ wá sọ fún mi. now tell me. nígbà tẹ́ dá gbé agbára wọ̀ látọ̀run. when somebody that was endowed from heaven. a pè níbi tó ti wá katakata dàbí. was called from where he was driving. ó gbóhùn Ọlọ́run báyìí ni. he heard the voice of God. ó sì tún lọ sábẹ́ ènìyàn. and he was still under somebody to be trained. ó ná Pọ́ọ̀lù. it cost. láti lọ sọ́dọ̀ Anania àbí kí ló pé. to go to Anania. ó gba ẹ̀kọ́ níbẹ̀. was trained. ó tún padà wá sí Jerusalem lọ́dọ̀ àwọn Pétérù. Jerusalem where Peters and the likes are. ó tún gbẹ̀kọ́. where. ibẹ̀ lolúwa ti sọ pé ẹ ya Paul àti Silas. God said in Acts of Apostles chapter 13, separate unto me Paul and Silas for the work. fún iṣẹ́ tí mo yàn wọ́n sí.
wọ́n jáde látàbẹ́ ẹ̀kọ́. They were sent forth from training. wọ́n jáde látàbẹ́ ẹ̀kọ́. They were sent forth from training. kó o lọ sí Bible college yẹ kì í ṣẹ̀kọ́. And the fact that you attend Bible college, where you might not be able to get the necessary things. o lè kì í ṣẹ̀kọ́. It's not only training ministerially. nínú Bíbélì a rí àwọn ọmọ wòlíì. In the Bible, we will locate and discover some sons of prophets. àwọn ọmọ wòlíì wà. Sons of prophets. ó gba ibì kan kọjá. You're going to go through or pass through a place. ó la ìgbẹ́ wòlíì kan. You have to link the defecation of some prophets. àbọ̀ gbọ́ Gíásì. nígbà tí Èlíṣà sọ fún kí ló ó ní ojú bí o máa bá ọ lọ abẹ́ ẹ̀kọ́. ó gbọ́dọ̀ jẹ́ kí ojú ọ̀gá kan máa bá ọ lọ nínú iṣẹ́ ìránṣẹ́. Allows a master to follow you in the ministerial work. ojú ẹnìkan gbọ́dọ̀ máa bá ọ lọ. Somebody must be following you. yálà o ti kú tàbí wà láàyè. Whether they are alive. ojú ìpè rẹ̀ sì ń bá ọ lọ. The eyes of his call is still following you. ìwọ tó sọ pé Ọlọ́run pè ọ́. Those of you that say God called you. ojú ta ló ń bá ọ lọ. Whose eye is following you? àbí ṣe dín láìsà wínú. Now, ó ní ojú ìfìkọ́ wa máa bá ọ lọ. My eyes is following you. Gíásì ò mọ̀ pé ọ̀dọ̀ Èlíjà tó ń wà wípé ìdí tó fi wà bẹ́ẹ̀ ni pé kí ojú rẹ̀ lè máa bá lọ. The reason Gehazi was with Elijah was because Elisha, that he was supposed to be under supervision, or what we can call maybe perhaps monitoring. ó dáná ṣé ojú Èlíjà sí ò mọ bá Èlíṣà lọ. Is Elijah side not following Elisha? títí ayé ló ń bá a lọ. Forever is following him. ó bá a lọ débi pé ó tún lè béèrè wípé mo nílò ìṣẹ́kù agbára. It's following him to the extent I can ask for the double portion of his anointing. ìṣẹ́kù agbára ta ni wọ́n nílò. What double portion? Whose anointing do you have? ìṣẹ́kù agbára ta ni wọ́n ń lò. Whose double portion of anointing? tó o bá wà lábẹ́ wòlíì kan tó o bá jáde mbẹ̀. Prophet and you move out. ohun tó o gbọ́dọ̀ ní ní ìṣẹ́kù agbára rẹ̀. You must get the double portion of his anointing. ìṣẹ́kù agbára rẹ̀ ló gbọ́dọ̀ ní. The double portion of his anointing you must have. nítorí pé Èlíjà ní ìṣẹ́kù agbára Èlíjà. Because Elisha got the double portion of Elijah's anointing. nítorí pé ó farabalẹ̀ lábẹ́ ta ni. He came from Elijah. abẹ́ ta ni wọ́n ti farabalẹ̀. Under whom have you learned? ojú ta ló ń bá ọ lọ. Whose side or whose face? Ọlọ́run fẹ́ láyé tó pè ó pè wọ́n ní pè ní. Everyone that God loved and called, he called them. ìpè They have called. ọ̀tọ̀ ni wípé oríra rẹ̀ ń pẹja. There's a difference between seeing yourself catching fish. bó o bá ń pẹja yóò sọ pé ojú gbẹ̀rẹ̀ sí Ọlọ́run ní ọ́. Say you are going to be a man of God or you are called. ọ̀tọ̀ ni wípé kó oríra kó o gbé microphone lọ kó ọmọ gbàdúrà fáwọn èèyàn yóò sọ pé kí ni o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Praying for people, it doesn't signify or show that you are a man of God. ó ní ní kẹyìn ọjọ́ àbí kí ló wí. ẹ̀mí mi sára gbogbo ènìyàn. Upon all flesh. ẹ̀mí tá a tú sára gbogbo ènìyàn ló ṣiṣẹ́ nú ayé rẹ̀. The spirit that was poured on all flesh that was working. If God want to call you as a prophet, He will let you know. Bọ́lọ́n bá fẹ́ pé o gẹ́gẹ́ bí wòlíì yóò jẹ́ ọmọ. I'm telling you. In this country today, ní orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí. gbogbo wòlíì tí a lè sọ ipá ní lórílẹ̀-èdè lónìí. All the prophets that truly called. wọ́n lè mọ́jọ gbọ́n lọ. They might not be more than 30. tó ní ìpè wòlíì. That have prophetic call. Or that has. tó jẹ́ pé ìpè wòlíì gidi. Prophetic call. àwọn kan tó wà tó jẹ́ ọmọ wòlíì. There are some, there are some. kì í ṣe pé àwọn kì í ṣe pé wọ́n jẹ́ wòlíì. They are not prophet yet. ṣùgbọ́n wọ́n jẹ́ ọmọ wòlíì. láti pàṣẹ wòlíì wọ́n gba ìpè. And through prophet they were called. wọ́n sì di wọ́n dẹ̀dẹ̀ tó nípè. And they become. àwọn yẹn ìṣe wòlíì ọmọ wòlíì. They are sons of prophets. wọ́n nípè láti pàṣẹ wòlíì. They were called through the prophet. n la fi ń pè wọ́n wòlíì. That's why we call them. ṣùgbọ́n àwọn àkànṣe wòlíì. But there are some prophets that are. àwọn àkànṣe wòlíì. There are some prophets that are. They are. kí ló máa ń mú wọn jáde. What was the things that brings them? ọ̀rọ̀ àṣẹ. The word of authority. bẹ́ẹ̀ ni
ìpè látòdì ọ̀run. Call from heaven. Ìbéèrè oníròbìnújẹ́ ọkàn. Or the question of the one that is hard, the heart, burdened heart. Bó o láti pe Samuel. How was Samuel called? Samuel, ìyá Samuel. Mother of Samuel do go to Shiloh every year. Ọmọ tí Ọlọ́run fẹ́ fún wọn ní Shiloh. The son of the kò sẹ́ni tó béèrè rẹ̀ nítorí pé gbogbo Israẹli ti wà láì ní kíní gbà náà láì ní wòlíì. Élì kàn di gẹrẹwú mẹ́ni àwọn ọmọ rẹ̀ sì ti ṣìṣe. Ọlọ́run ń wá wòlíì bíi tí ó fi dípò rẹ̀. And God was searching for a prophet in place of him. Ṣùgbọ́n kò sí ẹni tó béèrè. But nobody has ever requested for so. Ṣùgbọ́n lọ́jọ́ kan oníròbìnú jẹ́ Hánà ó lọ sí tẹ́ḿpìlì ó wólẹ̀ síwájú Élì iwájú Élì tí Ọlọ́run kọ̀ yẹ tí gbogbo ayé rò pé Ọlọ́run kọ̀ àṣẹ rẹ̀ ló mú Samuel wáyé o. Òun ló fi àṣẹ lé àdúrà rẹ̀ o. Àwọn kan mọ̀ yájú sí wòlíì. Some they root the prophet. Bọ́lọ̀ ń bá ló ń kọ wòlíì ṣe ìwọ ló kọ. Even if God say he has rejected the prophet, are you the one that called him or are you the one that rejects him? Ẹ̀yin náà wá wo ìpè wòlíì báyìí. Look how they call a prophet. Ẹ wò bá a ṣe pe Samuel. Look at how Samuel was called. Ẹ wò bá a ṣe rà pé. See how God calmly called him. Ọ̀run wá wòlíì. The heavens were looking for a prophet to replace somebody. And Anna was looking for a child. Nígbà tá a dà tí ó pèdè. When Anna would talk. Ó ní ń sì fi fún ọ ní gbogbo ayé rẹ̀ gbogbo. This son I'm going to. Olúwa ní yes. God said this is ready. This one is ready. Ilé ready. N tó fẹ́ bí ọmọ tí mo fẹ́ ni. This is the one that wants to give back to what I need. Àkànṣe ọmọ. It's a special. Well, what's a special child? Ẹ rí i pé àwọn tó bá dúró tí Ọlọ́run tó dúró nínú òbínú jẹ́ àkànṣe ọmọ ní ọmọ bí. Those who are sorrowful hearts and stay with God, they give back to àkànṣe ọmọ Sára bí. child. So likewise, mother Sarah. Áńgẹ́lì ló bí. He gave back to an angel. Áńgẹ́lì ní Isaac. Abẹ́rẹ́ pa áńgẹ́lì. Ní ṣebí áńgẹ́lì mẹ́ta ló dọ́dọ̀. So three. Ló lọ́dọ̀ Ábúráhámù. That came to. Mélòó ló kúrò lọ́dọ̀ rẹ̀? Two left. Ìkànnì òkú nǹkan bu ló wọlé sí. The one stays with him. Ó ní níwèé àmọ́dún. This time next year. Ìwé àmọ́dún. This year next year. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ according ó gbé ọmọ kan dá. of the year. Ó ní bẹ́ẹ̀ ni ó sì kó kọ rẹ̀ láìsí. Carry a child called Isaac. Yóò bímọ. He shall have child. Wọ́n sì wá áńgẹ́lì kan tì bẹ́ẹ̀. And they couldn't find one of the angels out of the three. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ní gbogbo ìrìn àjò. And that's why all the journey of Isaac. Àárí ibì kan tó ti ṣẹ̀. It was not faulted. It was not faulted. Àbò kàjáde kó bá ń kàjáde. That there's a place that Isaac. Ibi tó ti bá yarí láyà sùn. No, he never sleep with another man's wife. Ibi tó ti ṣe nǹkan burúkú. Maybe where he has. Ibi tó ti bẹ́ẹ̀ ni Isaac. Inú ẹ̀ tún lọ́mọ má jẹ̀mú méjì tó ti jáde. And from him came two nations, Esau and Jacob. Ìpè yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́. Differ from just engaging in the àwọn ẹni ìpè wà. Servants. Àwọn tá a pè. They are called. Àwọn náà láti. And the one that have been glorified. Kì í ṣògo owó. Not glory of money. Glory or rank. You cannot determine the what. Let me tell you. You cannot determine the ministry by the kind of by the money. Àbí ọ̀rọ̀ tó ní ló fi sọ pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gbòòrò àbọ̀ Ọlọ́run gan ló pè ọ́. Mo bá bàbá kan pàdé níjọ́ kan bàbá wòlíì. I encountered one man, the prophet of God. Bàbá inú oko bàbá wà. Was in the farm. Bàbá kan wà lẹ́nà ní rí mo bá rí bàbá. Ó sì sọ gbogbo ayé mi fún mi. Ó dẹ̀ sọ gbòdì ó dẹ̀ sọ báyìí dẹ̀ sọ báyìí. Prophesy. Bẹ́ẹ̀
ní wòlíì Ọlọ́run alààyè ni You are a true prophet of God. o gbọ́dọ̀ bínú sí yàn o gbọ́dọ̀ ṣe báyìí o gbọ́dọ̀ ṣe lé wọ́n wo mo ní wọ́n wo bàbá yìí títí jíjẹ́ sọ kéde kan fún àwọn wòlíì tí wọ́n rí ìran tó ní agbára jù tó jẹ́ pé tí wọ́n bá bẹnu gbó. They should bring down thunder, it will come down. They are found in the bush, or tí wọn ò mọ táwa ṣe. That they are not with us here. They don't do things online like this. tí wọn ò mọ tí ń jẹ́ online. They are not technologically inclined. ní ìsìn gbórígbìlẹ̀ ṣíṣú inú gbó kòkó ni wọ́n wà tí ó ti mọ gbàdúrà wọn á kẹ̀kẹ́ gàṣà bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni. Jésù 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 tí wọ́n máa pè nù. mo pe kan mi Jésù ẹ̀mí mímọ́ o Jésù ẹ̀mí mímọ́ o Jésù ẹ̀mí mímọ́ o Jésù ẹ̀mí mímọ́ o bàbá kí ló kù lẹ́yìn Jésù ẹ̀mí mímọ́ kò sí kan mi o. There is nothing more except Jesus and the Holy Spirit. kì í ṣe iye mọ́tò tó ní láàfin mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni ọ́. That will show that you are truly a man of God or called by God. Ọlọ́run sì tọ́jú àwọn náà mo lọ ṣe ìsọjí látijọ́ mo ti lọ tí mo ti ṣe ìsọjí kiri láyé ìsọjí tí mo lọ ṣe nínú gbó nínú oko wọ́n sì gbé igi kọ́bá ẹni Olúwa ni mo wà níbí gbogbo tí mo ṣe ìsọjí ìlú èbó tí mo lọ gbogbo ẹ̀ kiri tí mo lọ Nàìjíríà tí mo ṣe gbogbo ẹ̀ mo ò gbọ́ yẹn rí mi ò gbọ́ òye kétékété báyìí pé mo wà nù ìjọ yìí àfikọ́ lóun tó sọ fún mi pé mọ́ jókòó lórí àga wọn àfikọ́ lóun sọ fún mi pé jókòó wájú àbí ṣé ìjọ náà nù ìjọ tí ó wọ̀ tó lówó sọ pé tó o bá jókòó ìjọ tó wọ̀ tó lówó sọ pé mọ́ gba microphone lọ́wọ́ ọ̀gá wọn ìjọ tó irú àwọn ìjọ wo. àwọn ìjọ pákéjì wòlíì Ọlọ́run ẹ jẹ́ àwọ̀ wòlíì ẹ jẹ́ àwọ̀ wòlíì nínú ìwé Sámúẹ́lì orí 3 ẹ jẹ́ àwọ̀ bí èèyàn sì gbọ́ ìpè orí 3 bí èèyàn sì gbọ́ pè bẹ́ẹ̀ ni kì í ṣe pé Sámúẹ́lì gbọ́ ìpè ń bí o Ọlọ́run bá sọ̀rọ̀ lásán ni o nítorí pé ní ìpè gan ni abẹ́ẹ̀kọ́ a ti pè wòlíì ní látọ̀run wá ṣùgbọ́n a nílò láti bá sọ̀rọ̀ ó gbọ́dọ̀ gbóhùn ó gbọ́dọ̀ mẹ́ni tó ń pè é kí ló tó fi jẹ́ pé ní ilé Élì láti Ọlọ́run ti bá sọ̀rọ̀ nítorí wípé kò sí bó sì lè dá ohùn Ọlọ́run mọ̀ ohùn pọ̀ tí máa ń sọ̀rọ̀ sí yàn bóòlù sì fẹ́ mú ọ̀pọ̀ ọlọ́dẹ tí wọ́n fi kó sọ́ọ̀sì wọn ní Olúwa ní kàn tẹ̀síwájú kí ló dé wá lÓlúwa ní kàn tẹ̀síwájú Olúwa ní kàn tẹ̀síwájú mo wá wò lóòótọ́ Olúwa pọ̀ o àìmọye Olúwa arábìnrin kan ń borí gbé tó wo gbogbo ẹ̀ lọ́dọ̀ ọ̀gá ọkọ ẹ̀ ló bá lọ sọ fọ́kọ ẹ̀ pé Olúwa ní ká náà bá wá sọ́dọ̀ mi Olúwa ò sọ bẹ́ẹ̀. That they should move on. They came to me. I told them God has not said you should move on. mo ní gbé Bíbélì pẹpẹ tó Olúwa bá sọ fún rẹ. dáàdì nígbà tí èèyàn dẹ̀ ń ṣiṣẹ́ bí èrè tó jẹ̀jẹ̀ ìlírí tó ń ṣe kéde kàmú ní èrè wọ́n lọ bá adájọ́ lẹ̀ ni. And I asked her, were you the one that helped him to start a church? tọ́ ọ bá fi lè jáde pẹ̀lú ọ̀nà ọba tiẹ̀ jẹ́ ni. Say you go out with your wife. wọn ò gbọ́ wọn jáde o. No, listen, they left. wọ́n jáde nínú ìjọ yẹn. They left the church. wọ́n tó tẹ̀lé wọn nínú ìjọ. wọ́n tiẹ̀ tó dájọ́ lẹ̀ tí gbogbo ẹ̀ tó rújú. ṣùgbọ́n lónìí èsì ní yọwọ́ mi ni. They are being shattered. Yes. ọmọ náà Sámúẹ́lì. ó ń ṣe ìránṣẹ́ fún Olúwa. máa gbọ́ ó ń ṣe ìránṣẹ́ fún Olúwa. níwájú Élì. ó ń ṣe ìránṣẹ́. Was ministering unto the Lord. níbo ni wọ́n ti ṣe ìránṣẹ́ fún Olúwa. Where have you been ministered
unto the Lord, or ministering kó o tó di jí ogbó ló ti ṣèránṣẹ́ before fún you mi. were made general overseer? Sọ fún mi. Tell me. Ọlọ Bible school ó lè dìránṣẹ́ Ọlọ́run. Went to Bible school and become man. Ńbo ló ti ṣèránṣẹ́ fọ́lọ́run, ńbo ló ti Where have you dìránṣẹ́. ministered unto the Lord? Níbo Where? Jésù gan lọ tírénì. Jesus was trained as well. Ńbo ló ti ṣèránṣẹ́ fún mi. Where were you being trained or minister unto the Ó Lord? ní ọmọ náà sì ṣe ìránṣẹ́ fún. Níbo ló ti ṣèránṣẹ́ fún Olúwa. Shall Samuel minister unto the Lord? Where? Tuntun ká. ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Níwájú ta ni? Before him. Síwájú Ọlọ́run ẹ̀dọ́ tó ti ṣe ìránṣẹ́. Níwájú Élì. Before Eli. Níwájú Élì. Before Eli. Élì tí yẹn lọ́lọ́run àbẹ́kẹ̀kẹ́ tó ní Ọlọ́run ti kàn ó ti gidi. Níwájú ẹ̀ ló ti ń ṣiṣẹ́ o. He was ministering before him. Ó ń ṣiṣẹ́ Olúwa níwájú Élì. Ministering unto the Lord before Eli. Ìdí tí mi ò fẹ́ fi ṣiṣẹ́ Olúwa níbi kankan ni wípé gbogbo àwọn wòlíì ti bàjẹ́ nísìnyí wọ́n ti wá àti ẹ̀mọ́ wòlíì Ọlọ́run ń bẹ̀ jẹ́jẹ́ jọra máa ṣe jẹ́jẹ́ mi lọ ń bó. Prophet of God, let me just do things my own way. ọ̀rọ̀ Olúwa sì ṣọ̀wọ́n lọ́jọ́ wọn ni. Yes, ìfihàn kò pọ̀. mà gbọ́ ìfihàn ò pọ̀ mọ́ nítorí kíni àti dáwọ́ kíni dúró àti dáwọ́ ìpè. There were no vision because Eli àti gba gíláàsì yìí láì collected how he sees. àwòrán rẹ̀ àti sí lójú ẹ̀. We know what was meant to. Àwòrán mi Olúwa mọ̀mọ́ gbà lójú. Lord, my vision, Lord, do not take it away from me. ó sì ṣe Ó sì ṣe. ní àkókò náà. Yes. Élì sì dùbúlẹ̀ ní ipò tirẹ̀. ojú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣóòkùn tó bẹ́ẹ̀ tí kò lè ríran. Máa gbọ́ ó ń ṣóòkùn His eyes were tó bẹ́ẹ̀ tí ò lè ríran waxed dim, odidi ojú wòlíì that couldn't ó not ń ṣóòkùn kò lè ríran. Robert couldn't see. Ìwúso lọ́sẹ̀ ọmọ rẹ̀ ní abá tiẹ̀ jẹ́. Without kí offense. ìtànà Ọlọ́run tó kú Kí nínú tẹ́ḿpìlì máa gbọ́ Olúwa. ìtànà Ọlọ́run ti kú tẹ́pìlì Olúwa. Before Àwa fẹ́ tún ìtànà yẹn tàn padà. the lamp of the Lord Gbogbo went ìtànà all Ọlọ́run out. tó kú Every lamp of the Lord that nínú went out tẹ́ḿpìlì Ọlọ́run in the alààyè temple of the Most High àtàn God. padà lónìí. They are kept. Gbogbo ìtànà Ọlọ́run tó ti kú nínú ìjọ ní gbogbo àwọn ìjọ Ọlọ́run gbogbo àtàn padà lónìí. Abẹ́ ìgbọ́n tó ó ní kí ìtànà Ọlọ́run tó kú. Before the lamp. Sámúẹ́lì dùbúlẹ̀ níbi tí àpótí Ọlọ́run gbé wà. Yes. Olúwa pè Sámúẹ́lì. Samuel ó sì ó dáhùn pé èmi nìyí. ó sì sáré tọ̀ Élì. Ta ló torí pé kò dóhùn mọ́. He couldn't recognize Ó dáa náà gbogbo àwọn ọmọ ní ìsìn tí wọ́n mọ̀ wípé ẹni tó pa àwọn tó ní kàn jáde ní dóhùn mọ́. those people these days that left. Bíbélì sọ pé ká máa wádìí ohun gbogbo. For things. Ó ní ká tó ní designing spirit. Sọ̀rọ̀ ó nítorí ẹ̀mí èṣù a máa ṣe bí ẹ̀mí. Or they used to pretend that the spirit of God or spirit of light. Mo sọ fún ọ ó sì sọ fún ọ kó o kúrò nínú ìjọ tí wọ́n ti ń wàásù ìjọba A Ọlọ́run, church where they're preaching the kingdom of God. ìjọ tí wọ́n ti ń polongo Jésù, A church where tí wọ́n ti ń wàásù ìjọba ọ̀run. and cleansing of sins. Bó bá kú òun bẹ ìránṣẹ́ Ọlọ́run bẹ lọ́lọ́run ó dọ̀rí ẹ̀ sí. Ọlọ́run ó fìràn hàn yóò fìràn hàn wọ náà. Nígbà bá wá débẹ̀ yóò wá sọ fún ibi Olúwa ti fìràn hàn mi gbé kó lọ sí báyìí. The Lord has showed me, go and do this. Torí àwọn tí wọ́n bá ń wàásù rú bẹ́ẹ̀ wọ́n yẹ parọ́ dùn pé Although we are preaching such, we never òde tó ń wàásù ìrere Jésù tó ń wàásù mú kúrò nínú ẹ̀ṣẹ̀ gospel. kó parọ́ tọ́lọ́ máa ní ó yà sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún lágbàá. ó sì wí pé Yes. èmi nìyí ní ìwọ pè mí. Olúwa wí pé padà lọ dùbúlẹ̀. Olúwa rẹ̀ ló wí bẹ́ẹ̀ o. Èso Olúwa o. Padà lọ dùbúlẹ̀. Olúwa Élì ni òkìsọ Olúwa ló ní kó. Yes. Padà lọ dùbúlẹ̀. Lọ dùbúlẹ̀. ó sì lọ. Olúwa sì tún pè é. Yes. Sámúẹ́lì. Sámúẹ́lì Yes. dìde tọ̀ Élì lọ. Ó sì wí pé
èmi nìyí nítorí tí ó pè mí ó sì dá a lóhùn èmi kò pè ọmọ mi padà lọ dùbúlẹ̀. Sámúẹ́lì kò tí ì mọ Olúwa. A pè lótìtọ́ ṣùgbọ́n kò tí ì mọ ohùn Ọlọ́run. He is yet or is yet to recognize. A lè pè ọ́ lótìtọ́. You might be called something. Ṣùgbọ́n o ò lè dóhùn Ọlọ́run mọ̀. You might not be able to recognize God's voice. Bó o lọ sí fẹ́ dóhùn Ọlọ́run mọ̀. O gbọ́ rẹ̀ rí. Ohun ẹ̀ tó gbọ́ rí. Tó wá gbọ́ tẹ́nìkan sọ fún ọ tó wá gbọ́ tó ní jáde tó sì béèrè. He has to go out and you did not ask for directive. O lè jáde bẹ́ẹ̀. Just left like that. Ẹnìkan bí njọ́ kan ó ní òun gbóhùn yẹn lẹ́ẹ̀mẹ́ta ó lóun gbóhùn yẹn tí wọ́n gbóhùn yẹn mo nílò gbàdúrà dáadáa. Wípé Olúwa farahàn mí. Sẹ́yìn lẹ̀ ń pè mí. Ó dẹ̀ lọ gbàdúrà. Bàbá dẹ̀ jókòó tì. Èmi ni mo pè ọ́. Lọ ṣiṣẹ́ tí mo rán. Oníṣòwò tí mo bá sórí pọ́kànrí ó balẹ̀ níbi tó bá lọ. Ẹlòmíì kò Ọlọ́run ò pé Sátánì ló pé yóò sì lò fógo rẹ̀. 80% ìjọ tó ń bẹ láyé ìpè Sátánì ni. Ìdá ọgọ́rin tó wà láyé. They are called by the devil. Torí ẹ Jésù sọ ó ní ìjẹun wà bá gbàgbọ́ láyé. That's why Jesus said, will I still meet faith when I come back? Bẹ́ẹ̀ ni a kò tí ì fi ọ̀rọ̀ Ọlọ́run hàn. Yes. Olúwa sì tún pe Sámúẹ́lì lẹ́ẹ̀kẹta. Yes. Ó sì dìde tọ̀ Élì lọ. Ó sì wí pé èmi nìyí. Èmi nìyí. Nítorí tí ìwọ pè mí. Élì sì mọ̀ pé Olúwa yóò pe ọmọ náà. Nítorí náà Élì wí fún Sámúẹ́lì pé. Élì wá fún Sámúẹ́lì pé ṣé ẹ mọ̀ pé bó o lè lì sí dóhùn Ọlọ́run mọ̀. How will Eli recognize God's voice? Ó ti mọ ohùn Ọlọ́run. How God calls. Ó mọ̀ bí Ọlọ́run sì máa ń pè èèyàn. Understand it very well. Ó mọ iye ìgbà tí pè èèyàn. He knew the number of times he would call you. Ó dẹ̀ mọ bí sí báyọ̀ sọ̀rọ̀. And how he talks to you. Àwọn ohun tí Sámúẹ́lì sọ fún. Things that Samuel told him. Òun ló fi mọ̀ pé Ọlọ́run ló ń pè é. That was why Eli discovered it was God calling. Nítorí pé òun náà ti gbọ́ pè é. Because once he was called. Ẹni tó bá gbọ́ ohùn Ọlọ́run ló lè dóhùn Ọlọ́run mọ̀. Somebody who have once heard the voice of God that could recognize. Ẹni tá a ti kọ́kọ́ pè rí. Somebody who had been first called. Òun ló lè sọ fún ọ wípé ìpè Ọlọ́run lélẹ̀. He is the one that is qualified to tell you this is the call of God. Ǹjọ́ o béèrè ta ló pè ọ́ níjọ́ tá a pè ọ́. Have you ever heard who called you when you were called? Yes. Yóò sì ṣe bí ó bá pè ọ́. Yes. Kí ìwọ kí ó sì wí pé. Wá wí pé máa wí Olúwa nítorí tí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Ló ti báyìí. Bẹ́ẹ̀ ni Sámúẹ́lì sì lọ. Máa wí nítorí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Speak on that your servant. Ǹjẹ́ ńjọ́ tó pè ọ́. The day he called you. Ǹjẹ́ wọ́n sọ pé máa wí nítorí ìránṣẹ́ rẹ̀ ń You gbọ́. say speak as your servant is listening. Ǹjẹ́ o sọ bẹ́ẹ̀. You say that. Ǹjẹ́ o sọ pé máa wí nítorí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Speak for thy servant heareth you. Or hears you. Ní àkókò tí mo gbọ́ ìpè Ọlọ́run. The time God called Baba. Ọ̀dọ̀ bàbá Sam ọ̀dọ̀ bàbá bíyè mo wà. Baba was with Baba Samson. Tí Ọlọ́run pè mí. Called him. Èmi ò sì dápẹ́ Ọlọ́run. And he couldn't just recognize God's call. Ṣé ẹni tí ó ń jẹ ayé tí wọ́n kàn dédé mú wá. Enjoy himself that would just. Tọ́kàn dédé wọ́n dẹ̀ kàn dédé mú wá sọ́dọ̀ bàbá. Just brought to Baba. Tí wọ́n tàn wá. I was deceived. Mo sùn. Weeping. Mo dẹ̀ rí gbogbo ìran yẹn. I saw those revelations. Bí mo sì lajú báyìí. When he wakes up. Mo sì bá bàbá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. So Baba beside him. Ní bàbá mi. Bàbá ní gbogbo ohun tó rí. Everything you have seen. Òtítọ́ ni. They are true. Bó o ló sì mọ̀ pé mo rí nǹkan. How did he discover that I was saying something? Nítorí pé a ti fi hàn. Because God has revealed to him. Abẹ́ẹ̀kọ́. Bó o ló sì mọ̀ pé mo rí nǹkan èmi mọ́ sáà lálàá. How did he discover that I saw something? Èmi mo rí nǹkan lójú ìṣípayá tì. Mi ò dẹ̀ rí rí. And I've never seen before like that. Mi ò dẹ̀ mọ̀ tí mo rí. I do not understand. Mo sábà pé lóòótọ́ mo rí nǹkan I lóòótọ́. just knew I saw N kò sì dá mo dẹ̀ sọ fún ẹni tí mo rí. And later I told him what I saw. Bó o lẹ́yìn sí mọ̀. How did you know, sir? Nítorí pé a ti fi God has revealed it to me. tá a rẹ̀ hàn. Ìwọ tó tá a lá fi ìran rẹ̀ hàn. God called you. Who
who has a vision. ṣé ẹni tó nípè láfihàn rẹ. That's somebody that is truly called. ẹni tẹ́lòmíì gan lọ iṣẹ́ lábẹ́ ẹ̀gán ò nípè. Under them are not called. ẹni tó lọ iṣẹ́ lábẹ́ kò nípè. The person he has gone to go and train. nígbà tẹ́ni tó iṣẹ́ lábẹ́ ò bá nípè bóun ni wọ́n sì nípè. How you have called once the person you are working under do not have called. a gbọ́dọ̀ mọ̀ ṣọ́ra. That's why we need to be careful. lórúkọ Jésù. In the name of Jesus. a ní sin Ọlọ́run lásán. Amen. a ní sin Ọlọ́run lásán. kò ní díjọ́ náà kọ́ náà sọ pé wọn ò mọ̀ orí o oníṣẹ́ ẹ̀ṣẹ̀. God will say, I do not know you, you workers of iniquity. kò ní rí bẹ́ẹ̀ fún wa. That for us, amen. Our light will shine. tó bá tó dọ̀la máa tẹ̀síwájú. And we shall continue a fẹ́ gbàdúrà díẹ̀. tomorrow. Because a fẹ́ we're going to gbàdúrà. prayer time now. Pray. pé àwọn wòlíì Prophetic ministry. yóò ṣẹ́gun fún ọ nínú àwẹ̀ yìí. Amen. Shall conquer for you in this fasting. má jẹ̀mú tó bẹ nínú pé àwọn wòlíì mo tún sọ lẹ́ẹ̀kejì. In the call of the prophet. yóò fà ọ́ kúrò nínú ogun yẹn. Amen. ó sì rà àánú gbà. ẹja máa sọ fọlọ́run. Let's begin to speak to ní God. kàsáídà kàpúrìà. sọ fọlọ́run wípé olúwa. Lord, mo dúró to you. nítorí pé òun jẹ́ ọlọ́run. Because you are still God and you will go. ẹ̀yin ni ọlọ́run. You are God. You are my God. ẹ̀yin ni olúwa mi. You are my Lord. dìde lórí ẹsẹ̀ rẹ. The Lord. We're going to pray like lórí gbogbo that. tábí gbàdúrà ojú bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún lọ. 15 minutes to pray. olúwo ṣe Lord, thank you. pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Lord, I give thanks to you nítorí pé lẹ́nu because you are surprised. ẹ ṣe ìyanu nínú ayé mi. You are doing miracles. ẹ mú má jẹ̀mú yín ṣẹ lórí mi. Feel your covenant. ẹ mú ògo yín ṣẹ lórí ayé mi. Feel your glory. ìmọ́lẹ̀ yín sì tàn. Your light is máa shining. dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Give thanks to God. olúwa ẹ ṣe fún ìlérí àti àánú yín. For your promises. fún ọwọ́ má jẹ̀mú yín. fún ọwọ́ ìgbéga yín. torí pé ẹ̀yin ni ọlọ́run. Because you are God. ẹ̀yin náà lálágbára. You are almighty. olúwa ẹ ṣeun. a yìn ín lógo. a fi ògo fún yín o. a fi ògo fún yín o. Give glory to you. a fi ògo fún yín o. Give glory to you. a fi ògo fún yín o. Give glory to you. a fi ògo fún yín o. Give glory to you. a fi ògo fún yín o. Give glory to you. a fi ògo fún yín o. Give glory to you. lórúkọ Jésù. In the name of Jesus. orúkọ Jésù. In the name of Jesus. orúkọ In Jésù. the name of Jesus. gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. já sọ fọ́lọ́run Speak to God. gbogbo ẹ̀ṣẹ̀ pátá. Everything. Olúwa dáríjì. Lord, forgive. Olúwa dáríjì. Forgive. rìmí bọ́nú bú ẹ̀jẹ̀ rẹ̀. ó yá orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí. lọ́gànjọ́ òru òní dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí. gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú mi kùnà ìjọba rẹ Jésù. Olúwa dáríjì. ó yá máa sọ̀rọ̀ jáde ká dáríjì ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. gbọ́ àdúrà náà Jésù Olúwa wa. jẹ́ aṣọ fọlọ́run. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá sínú ayé mi. darapọ̀ mọ́ mi nínú àwẹ̀ tí mo bẹ̀rẹ̀ àwẹ̀ àádọ́tọ́jọ́ tí mo bẹ̀rẹ̀ ẹ̀mí mímọ́ dàpọ̀ mọ́ mi bí ayé mi ṣe yanu. jẹ́ ká yóò mọ̀ pé èyí ni Ọlọ́run ẹ̀yin sì ní alágbára. ó yá orúkọ Jésù. orúkọ Jésù. orúkọ Jésù. ẹ̀mí mímọ́. ẹ̀mí mímọ́. ó yá darapọ̀ mọ́ ayé mi. ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́. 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 ẹ̀mí mímọ́ ó yá dára rẹ pọ̀. máa yé mi dára rẹ pọ̀. Olúwa dára rẹ pọ̀ báyé pọ̀ mọ́ ìpè dára rẹ pọ̀ mọ́ bẹ́ẹ̀ ni ìpè àdọ́tọ̀ ọjọ́ yìí Olúwa dára rẹ pọ̀ mọ́ Jésù Olúwa wa. àdúrà kan tá a fẹ́ gbà lónìí náà ni. That's his prayer we are going to pray today. Olúwa Olúwa mo bẹ̀ ọ́ ní I beg you. fi ayọ̀ ọ̀tá mi palẹ́kùn. Make my enemy's joy to turn to
ayọ̀ tá mi. The joy of my enemy. Ayọ̀ tọ́ta mi ní lórí ayé. Joy my enemy. Ayọ̀ tí ọ̀tá mi ń yọ̀ lórí mi. The joy that my enemy. Olúwa fi pa wọ́n lẹ́kún lónìí. Fi ayọ̀ tí ọ̀tá mi ń yọ̀ lórí mi fi pa wọ́n lẹ́kún. Fi ayọ̀ tí ọ̀tá mi ń lò lórí ilé mi fi pa wọ́n lẹ́kún. Ayọ̀ tí ọ̀tá mi ń yọ̀ lórí ayé mi Olúwa fi pa wọ́n lẹ́kún. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Orúkọ Jésù, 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 orúkọ Jésù. Bẹ́ẹ̀ni. Olúwa ayọ̀ tá mi lórí ayé mi Olúwa sọdẹkú mọ́ lọ́wọ́. Jésù Olúwa wa mo ní dùnnú ọ̀tá mi lórí ayé mi. Ìdùnnú ọ̀tá mi lórí ayé mi. Ìdùnnú ọ̀tá mi lórí ògo mi lórí ìpè. Olúwa fi pálẹ́kún àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Jésù Kristo wà ilé ẹ̀rọ ó yá gbogbo ìdùnnú ọ̀tá mi. Gbogbo ìdùnnú ọ̀tá mi. Olúwa sọ di ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìbùkún ọ̀tá mi. Olúwa sọ ó yá ìdùnnú wọn lórí ayé mi. Sọdẹkú mọ́ wọn lọ́wọ́. Ìdùnnú wọn lórí ayé mi. Ìdùnnú àwọn ọ̀tá mi lórí mi. Ìdùnnú bẹ́ẹ̀ni lórí ayé mi Olúwa fi pa wọ́n lẹ́kún. Lórúkọ Jésù bó ti wù kán tó nínú ayé bó ti wù kán pọ̀ tó bó ti wù kán lágbára tó ìdùnnú wọn fi pa wọ́n lẹ́kún. Lórúkọ Jésù Olúwa fi pa wọ́n lẹ́kún. Yes, gbogbo ìdùnnú ọ̀tá Olúwa fi pa wọ́n lẹ́kún. Orúkọ Jésù, orúkọ Jésù, sọ́ọ̀dì ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́, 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 sọ́ọ̀dì ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa sọ́ọ̀dì ìbànújẹ́ mọ́ ayé wọn mọ́ ọ̀kan. Jésù sọ́ọ̀dì ìbànújẹ́. Jésù Olúwa wa. Ohun tó ń pa ọ̀tá mi láyọ̀. Things that make my enemy to be joyous. Ẹ̀mí mọ́ sọdẹkú fún. Lord, turn it to cry for him. Ohun tí ọ̀tá mi ń yọ̀ nínú. Things that my enemies are celebrating about. Ohun tó ń yọ̀ ọ̀tá mi sínú ayọ̀. What's through my enemies to joy? Lord, turn it to a cry for him. Gbogbo tó ń pa ọ̀tá mi láyọ̀ nínú ayé. Making my enemy to be joyous on earth. Gbogbo tó ń jẹ́ kó gbogbo tó mú yọ̀ lórí ayé mi. Gbogbo tó mú ọ̀tá yọ̀ lórí ayé mi. Olúwa sọdẹkú mọ́ lọ́wọ́ àmín. Ó yá orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ àgbàdúrà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ẹ sọdẹkú mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ni ìdùnnú ọ̀tá mi lórí ayé mi Olúwa sọdẹkú mọ́ lọ́wọ́. Olúwa sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ni sọ fọ́lọ́run bẹ́ẹ̀ gbogbo ìdùnnú ọ̀tá mi lórí ayé mi Olúwa sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́ lọ́gàjọ́ òru ọ̀gàjọ́ òru òní dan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  Olúwa sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ohun tí ń pa ọ̀tá mi láyọ̀ lórí ayé mi Olúwa sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ó yá sọdì ìbànújẹ́ fún lórúkọ Jésù Kristo nìgbà gbogbo ìdùnnú ọ̀tá mi lórí ayé mi. Yes, Olúwa sọdì ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ sọ wọ́n di ìbànújẹ́ mọ́ lọ́wọ́. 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 Sọ wọ́n di oya máa sọ di ìbànújẹ́. Sọ di ìbànújẹ́. Sọ di ìbànújẹ́. Sọ di ìbànújẹ́. Ẹ̀mí mímọ́ wò. Ẹ̀mí mímọ́ wò. Oya sọ di ìbànújẹ́. Olúwa sọ di ìbànújẹ́. Sọ di ìbànújẹ́ mu. Ọlọ́run bàbá àbíyè. Ọlọ́run bàbá àbíyè.
àbíyè ọlọ́run bàbá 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 àbíyè ó yá sọ́dẹ̀kú mọ́ lọ́wọ́ sọ́ọ̀dì ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ tó gbà bẹ́ẹ̀ ni olúwa sọ́ọ̀dì ìbànújẹ́ sọ́ọ̀dì ìbànújẹ́ sọ́ọ̀dì ìbànújẹ́ bẹ́ẹ̀ ni olúwa sọ́ọ̀dì ìbànújẹ́ yes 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 ó yá Jésù olúwa wa yá sọ fọ́lọ́run sẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ijó ayọ̀ tí ọ̀tá ń jó lórí ayé mi. The dancing of joy that the enemy is dancing over my life. Olúwa sọ di ijó ẹkún mọ́ lọ́wọ́. Lord, turn it to a dance of cry. Ijó ayọ̀ tí ọ̀tá mi ń jó lórí ayé mi. The dancing of joy that my enemy. Ẹ̀dìjó ẹkún mọ́ lẹ́sẹ̀. Oya orúkọ Jésù ilé ẹ̀mí mọ̀ oya. Gbogbo ijó ayọ̀ tí ọ̀tá mi ń jó lórí Olúwa. Ijó ẹkún mọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ijó ayọ̀ tí ọ̀tá mi ń jó lórí ayé mi. Ẹ bá sọ ní ijó ẹkún mọ́ lọ́wọ́. Ọlọ́run jẹ́ ó di Ọlọ́run gbogbo ayé o Ọlọ́run gbogbo ayé ó dijú ẹkún mọ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni ó dijú ẹkún fún gbogbo ojú ayọ̀ tí ọ̀tá ń jó lórí ayé mi Olúwa sọ dijú ẹkún mọ́ lọ́wọ́ bí orúkọ Jésù Ọlọ́run bàbá àbíyè Ọlọ́run bàbá àbíyè Ọlọ́run bàbá àbíyè Ọlọ́run bàbá àbíyè sọdíjú ẹkún mọ́ lọ́wọ́ Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá Ọlọ́run Olúlànà Babájídé Ọlọ́run Olúlànà Babájídé Ọlọ́run wòlíì Oyèlámì Ọlọ́run bàbá Oyèlámì Ọlọ́run àwọn wòlíì tó ṣeré Ọlọ́run wòlíì Ọbádáre ní orúkọ Jésù gbogbo ojú ayọ̀ tá ń jó lórí ayé mi ẹ sọdíjú ẹkún mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ni tọ́ta ń jó lórí ilé mi lọ́wọ́ Olúwa sọ́díjú ẹkún mọ́ lẹ́sẹ̀ lórúkọ Jésù sọ́díjú ẹkún mọ́ wọn lọ́wọ́ Ọlọ́run gbogbo ayé o ẹ sọ́díjú ẹkún mọ́ wọn lọ́wọ́ ní orúkọ Jésù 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 ẹ̀mí máa sọ díjú ẹkún wọn lọ́wọ́ Jésù Olúwa wa Jésù Olúwa wa àdúrà wa kú méjì òun náà là á gbà ẹ̀ẹ̀mejì ló kù tá a gbà bẹ́ẹ̀ni àwọn ìtọ́mọ́ wá láti ilẹ̀ Haúsá yìí àmì ẹgbẹ́ sí kéré kan àbọ̀bẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ó ní tapoli tí ọ̀tá tapoli tí a ta láti fi ṣẹlẹ́yà pé kọ́lọ́run àwọn ni kò fi ṣẹ̀sìn bẹ́ẹ̀ ni jẹ́ aṣọ fọ́lọ́. Speak to God. Wọ́n náà gbàdúrà mi tó wà lórílẹ̀‐èdè tó wà. Wherever you have prayed, sọ fọ́lọ́run sẹ́. speak to God. Gbogbo ijó ayọ̀ tí àwọn àjẹ́ ìdílé bàbá mi ń jó lórí. Every dance of celebration that the witches of my father's house are dancing over my life. Olúwa sọ di ijó ẹkún mọ́ wọn lọ́wọ́. Turn it to be a dance of sorrow and cry. Sọ di ijó ẹkún mọ́ wọn lọ́wọ́. Turn to dance of ọ̀tá ti jójú ayọ̀ ó tó. Ijó ayọ̀ tí ọ̀tá jó lórí èmi àti ẹ ti tó. Ó gbọ́dọ̀ díjú ẹkún mọ́ wọn lọ́wọ́. Ó gbọ́dọ̀ díjú ọ̀fọ̀ mọ́ wọn lọ́wọ́. Ó gbọ́dọ̀ díjú ìdààmú mọ́ wọn lọ́wọ́.
ojú ayọ̀ tí ọ̀tá ń jó lórí mi kó pariwo gbogbo ojú ayọ̀ tí òun ń jó lórí ayé mi tí òun ìdílé ń jó lórí mi gbogbo àwọn àjẹ́ ìdílé bàbá àtìyá mi ijó ayọ̀ tí wọ́n ń jó lórí ayé mi ẹ̀mí mọ́ sọ dídú ẹ̀kú mọ́ ẹ lọ́wọ́ ó yá orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ilé ẹ̀mí mẹ́mọ́ ọdún bàbá àtìyá ijó ayọ̀ tí wọ́n ń jó lórí ayé mi ó díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́. àjẹ́ ìdílé bàbá àtìyá mi ń jó lórí ayé mi. bẹ́ẹ̀ni ẹ̀mọ́ sọ́ọ́dì díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́. bóyá òkò tí mo bàbá àtìyá mi ń jó ó ní mo sọ òní yọ. ijó ayọ̀ wọn gbọ́dọ̀ díjú ẹ̀kú ni. a gbọ́dọ̀ sọjú ayọ̀ wọn di ẹ̀kú. ijó ayọ̀ wọn gbọ́dọ̀ díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́. bẹ́ẹ̀ni ọ̀tá ò gbọ́dọ̀ jójú ayọ̀ lórí ayé. ọ̀tá ò gbọ́dọ̀ wọ́wọ́ ayọ̀ lórí lórúkọ Jésù Olúwa sọ́díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́ gbogbo ojú ayọ̀ tí ọ̀tá ń dó lórí mi lórí ilé mi lórí aya mi ijó ayọ̀ táwọn ìdílé ìyá bàbá mi ń dó lórí mi Olúwa sọ́díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́ ọ̀gànjọ́ òru òní sọ́díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́ Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá sọ́díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́ sọ́díjú ẹ̀kú mọ́ wọn lọ́wọ́ ẹ̀mí mímọ́ o. Yes. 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 Lord God, yes. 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 Ẹ sọ dídú ẹkún wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ni, gbogbo ojú ayọ̀ láwọn àjẹ́ ìdílé bàbá àtìyá mi ń lórí. Ẹ̀mí wọn sọ dídú ẹkún wọn lọ́wọ́. Ojú ayọ̀ dà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Olúwa sọ dídú ẹkún wọn. Sọ dídú ẹkún fún wọn. Ní orúkọ Jésù. Olúwa sọ dídú ẹkún. Ẹ̀mí wọn sọ dídú ẹkún fún wọn. Ọlọ́run bàbá mi sọ dídú ẹkún wọn lọ́wọ́. Ọlọ́run àlọ́ bàbá jíde. Sọ dídú ẹkún wọn lọ́wọ́. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa sọ dídú ẹkún wọn lọ́wọ́. Jésù Olúwa wa. Amen. Wà á kú ẹyọ kan. We have one more prayer point to go. Ó kú àdúrà kan. Just a prayer point. Bẹ́ẹ̀ni, ìhó ayọ̀ tí ọ̀tá ń wó lórí ayé. The celebration of joy that the enemies are shouting over my life. Olúwa sọ di ìhó ìbànújẹ́ Lord, let fún it become a celebration of sorrow sọ di ìhó ẹkún and wọn lọ́wọ́. sadness. Let it be a celebration of cry. Èmi ni màá wòwò ayọ̀ lórí It is wọn. me that will shout for joy over them. Ọ̀tá ò gbọ́dọ̀ wòwò ayọ̀ Anyone lórí ayé. must shout for joy over my life. O kò gbọ́dọ̀ wòwò ayọ̀ lórí ayé. Darkness must not shout for joy Àjẹ́ over my ìdílé life. bàbá mi ò gbọ́dọ̀ wòwò ayọ̀ lórí My mi. father's house must not Wọ́n ò shout. gbọ́dọ̀ ríwò ayọ̀ hó lórí mi. Must not be allowed to shout. Wọ́n ò gbọ́dọ̀ ríwò ayọ̀ hó lórí mi. Must be allowed to shout. Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá. Òkùnkùn ìdílé bàbá mi ò gbọ́dọ̀ ríwò ayọ̀ hó lórí mi. Able to shout for joy over my Ọlọ́run life. Samson Àkàndé. God of Samson, Oladipo Akande. Agbára òkùnkùn ayé. The power of Wọ́n ò gbọ́dọ̀ ríwò ayọ̀ hó lórí mi. must be able to make a shout. Gbogbo ìwà ayọ̀ Every shout of joy. tí àwọn ọ̀tá ìdílé bàbá mi wó lórí mi. Olúwa sọ di ìwé ẹkún mọ́ wọn lọ́wọ́. Àdúrà dà ó Jésù iná ẹ̀mí mímọ́ o. Bẹ́ẹ̀ni gbogbo ìwà ayọ̀ táwọn àjẹ́ ìdílé bàbá àtìyá mi wó lórí mi. Ó yá ẹ̀mí mímọ́ sọ di ìwé ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Sọ di ìwé ẹkún mọ́ wọn lọ́wọ́. Olúwa sọ di ìwé ẹkún mọ́ wọn lọ́wọ́. Ní orúkọ Jésù sọ di ìwé ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Sọ di ìwé ẹkún mọ́ wọn lọ́wọ́. Ìwé ìbànújẹ́ Olúwa sọ di wọn lọ́wọ́. Olúwa sọ di ìwé ẹkún wọn lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ̀mẹ́ náà sọ di ìwé ìbànújẹ́ àti ẹkún wọn lọ́wọ́. Ẹ̀mọ́ sọ di ìwé ẹ̀kọ́ àti ìwé ìbànújẹ́ lórúkọ Jésù. Olúwa sọ di ìwé bẹ́ẹ̀ni sọ di ìwé ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run bàbá mi yé. Gbogbo ìwé ayọ̀ tí Ọlọ́run Samson Àkàndé. Bẹ́ẹ̀ni gbogbo ìwé ayọ̀ tí àwọn àjẹ́ ìdílé bàbá mi wó lórí ayé mi. Ọlọ́run bàbá mi. tí àwọn olùwàṣọ ìwé
ayé mi. Sọ́ọ̀dì ìwé ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run bàbá mi. Sọ́ọ̀dì ìwé ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ìwọ ayọ̀ tí òògùn ìdílé bàbá mi wó lórí. Gbogbo ìwọ ayọ̀ tí ọ̀tá ìdílé bàbá mi wó lórí. Táwọn àjẹ́ ìdílé ìyá mi wó lórí. Ìwọ ayọ̀ tí wọ́n wó lórí ìyá mi tí wọ́n mú jẹ. Lórúkọ Jésù. Èyí tí wọ́n olórí ìyá mi tí wọ́n fi borí rẹ̀. Èyí tí wọ́n olórí ìyá tó bí tí wọ́n borí rẹ̀. Olúwa kò gbọ́dọ̀ ṣeé ṣe lórí ayé mi. Kò gbọ́dọ̀ ṣeé ṣe lórí. Kò gbọ́dọ̀ ṣeé ṣe lórí ayé mi. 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 Ìwọ ayọ̀ tí wọ́n fi borí àwọn ará wájú. Kò gbọ́dọ̀ ṣeé ṣe lórí ayé mi. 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 Gbogbo ìwà ayọ̀ táwọn àjẹ́ ìdílé bàbá mi wó tí wọ́n ń wó lórí ayé mi, Olúwa sọ́ di ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Olúwa sọ́ di ìwọ ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Olúwa sọ́ di ìwọ wàhálà mọ́ ọ lọ́wọ́. Olúwa sọ́ di ìwọ ẹkún mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ ẹ̀mí mọ́ sọ́dìwọ̀ ẹkún mọ́ wọn lọ́wọ́. Ẹ̀mí mọ́ sọ́dìwọ̀ ẹkún mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run bàbá mi. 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 Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Ọlọ́run bàbá mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìwọ ẹkún. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Onírú ayọ̀ la máa gbọ́ lágbo àwọn olódodo. Bẹ́ẹ̀ni. Àwọn kan wò wá ayọ̀ ní ìdílé. Some are making celebration of joy in the family. Àwọn ajẹni. They are witches. Wọ́n wò ayọ̀. They are making. Wọ́n láwọn ti wọ́n lọ́wọ́ wa ti bá a ti mú àbíkíni sáàmù wí. Ó ní ọwọ́ wọn lọ́wọ́ wọn ti bá wọ́n ti mú Olúwa dìde nínú agbára rẹ̀ kó gba ìránṣẹ́ rẹ̀. Lóde ìdílé ó sì gbà sí. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ tèmi náà rí. Bẹ́ẹ̀ ni Olúwa dìde. Olúwa dìde. Gbogbo àjọyọ̀ àwọn òkùnkùn lórí ayé mi. Every joyful celebration of darkness over my life. Olúwa sọdẹkùn mọ́ wọn lọ́wọ́. Cry for them. Olúwa lọ sọdẹkùn nínú agbo wọn. Cry in their company. Ìrẹ́rìn wọ́n ti yẹjú Olúwa ti yẹjú gan ni o. Which is loud, they have come. Ìtẹ́ bá níbi tí wọ́n ti ń sunkún. But when they are sorrowful, nǹkan bàjẹ́ mọ́ wọn lára ni. Their problem. Ẹ jẹ́ á pariwo. Let's shout. Ẹ jẹ́ á pariwo. Let's shout. Ó ní ọjọ́ ayọ̀ ó ní tálẹ̀dá tó ń sun tó ń wò ayọ̀. Who is the one shouting for joy? Gbogbo àwọn òkòkò ìdílé bàbá mi. My father's house. Tí wọ́n ń jíjú ayọ̀ nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀mí mímọ́ sọ díjú ẹkún mọ́ wọn lọ́wọ́. Dance of cry. Wọnú ìdílé bàbá àtìyá mi lọ. Wọnú ìdílé àná mi lọ. Tálẹ̀dá tó ń jíjú ayọ̀ lórí ayé tó ń jíjú ayọ̀ òkùnkùn tó ń jíjú ayọ̀ lórí ayé. Olúwa sọ díjú ẹkún. Olúwa sọ ẹ̀ka tó kù nìyẹn. Olúwa wọn sọ díjú ẹkún. Gbogbo ìwọ Olúwa sọ díjú ẹkún. Gbogbo ìwọ jẹ́yọ̀ tí wọ́n wọ̀ nínú agbo òkùnkùn wọn lórí ayé mi. Olúwa oyà orúkọ Jésù orúkọ Jésù iná ẹ̀mí mímọ́ Ọlọ́run bàbá mi oyà. Olúwa sọ díjú ẹkún lórúkọ Jésù sọ díjú ẹkún sọ díjú ẹkún mọ́ wọn lọ́wọ́ Ọlọ́run gbogbo ayé lórúkọ Jésù ìlú ayọ̀ tí òkùnkùn dé bá bá lórúkọ Jésù Ọlọ́run ayérayé lórúkọ Jésù
lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù óyá ó gbọ́dọ̀ díjó ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ díjó ayọ̀ yẹn jó wọn ò gbọ́dọ̀ díjó kanlẹ̀ o ijó ayọ̀ yẹn wọn ò gbọ́dọ̀ díjó mọ́ látòní lọ ó gbọ́dọ̀ díjó ẹkún mọ́ wọn lọ́wọ́ ni Ọlọ́run bàbá àbíyè o ẹ̀mí mímọ́ ẹ sọ díjó ẹkún mọ́ wọn lọ́wọ́ o gbogbo ijó ayọ̀ tí wọ́n ń jó lórí ayé mi lórí ọmọ lórí Olúwa sọ díjó ẹkún mọ́ wọn lọ́wọ́ o Olúwa sọ díjó ẹkún mọ́ wọn lọ́wọ́ o Olúwa sọ díjó ẹkún Olúwa sọ díjó ẹkún mọ́ wọn lọ́wọ́ o Jésù Olúwa wa àmín àmín bẹ́ẹ̀ Olúwa Lord a parí ọjọ́ kéde lónìí. Now we are concluding the first day. Ìyanu ojú ṣẹlẹ̀ ní ayé àwọn. Ká ká tó débi ní alẹ́. Before we return tonight. Olúwa fi ìyanu bí ayé wọn wò. Ó yá orúkọ Jésù orúkọ Jésù iná ẹ̀mí mímọ́. Ó yá a fi ìyanu bí ayé yín wò. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Ká tó padà débi a fi ìyanu bẹ̀ yín wò. Bẹ́ẹ̀ni. Ká tó padà débi lálẹ́. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pápá tẹ́jọ́ ìwà Olúwa fi ìyanu bẹ̀ yín wò. Olúwa fi ìyanu bẹ̀ yín wò. Olúwa fi ìyanu bẹ̀ yín wò. A fi ìyanu bí ayé yín wò láti ìṣẹ́jú yìí lọ. Ìyanu kó máa ṣẹlẹ̀. Ìyanu kó máa ṣẹlẹ̀. Ìyanu kó máa ṣẹlẹ̀. Àwẹ̀ ọjọ́ kìíní ti kọjá ọjọ́ kejìlá ń lọ yìí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yìí àfìyanu bí ayé yìí wò àfìyanu bẹ ògo yìí wò àfìyanu bẹ yìí wò lórúkọ Jésù bẹ́ẹ̀ sì ń lọ lónìí àfìyanu bẹ yìí wò ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bọ̀ sí ọjọ́ mìíràn àfìyanu bí ayé yìí wò ẹ rí ọwọ́ ìyanu Ọlọ́run ẹ máa rí ọwọ́ ìyanu Ọlọ́run ẹ máa rí ọwọ́ ìyanu Ọlọ́run ẹ rí ọwọ́ ìyanu Ọlọ́run nú ayé yìí mo sọ̀rọ̀ ìyanu sí ayé yìí mo pe Jésù ti ṣe ọba ìyanu sí ayé kó ṣiṣẹ́ ìyanu nínú ayé iṣẹ́ ìyanu tí ò ṣe é bò mọ́ra a gbé kalẹ̀ nínú ayé Jésù Olúwa wa ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ kìíní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta Ọlọ́run bàbá àbíyè lẹ́ẹ̀kan kó bẹ̀rẹ̀ sí béèrè ó yá orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù Ọlọ́run bàbá àbíyè ó yá máa béèrè gbé ìbéèrè rẹ léwájú Ọlọ́run tó fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àwẹ̀ 50 days ó yá máa béèrè ohun tó fẹ́ jẹ́ kọ́ Ọlọ́run ó ṣe fún ọ bó o sì ń béèrè yá dẹ̀ ń ṣe à ń ṣe ni kò bẹ́ẹ̀ ni à ń ṣe tó o bá ti béèrè ohun tí ò yẹ kó o béèrè bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni alágbára ni kò sí tí ò lè ṣe Ọlọ́run àpòstù Ayọ̀ Babalọ́lá o yes ọ̀kárí bẹ́ẹ̀ ni Ọlọ́run Samson Àkàndé Ọlọ́run Oyèlámì Ọlọ́run àwọn bàbá mi Ọlọ́run àwọn bàbá mi yes Ọlọ́run àpòstù Ayọ̀ Babalọ́lá yes bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn bàbá mi Ọlọ́run agbára wa béèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run gbé síwájú rẹ̀ olólè ṣe bí olè ṣe ń kó bẹ́ẹ̀
pé tó fẹ́ ni kí àwẹ̀ àádọ́ta ọjọ́ tó parí ó báyìí ni mo fẹ́ nínú ayé Jésù Olúwa wa Ọlọ́run àṣẹ kó dáhùn àṣẹ gorí ra àánú gbà ìyanu ṣẹlẹ̀ gbogbo tá a ti béèrè rere yẹ ó rí bẹ́ẹ̀ gbogbo ìwọ tó béèrè nǹkan tó lè pa ọ́ lára yẹ à ní dáhùn èyí tí ò ní pọ́ lára láfi dípò rẹ̀ ìyanu yóò sì ṣẹlẹ̀ àṣẹ Ọlọ́run bàbá tọ́ba àtẹ̀wé mọ́ kó wà pẹ̀lú ẹ̀mí wa Jésù Olúwa wa pàdé wa ní àṣálẹ́ yìí meet with us again tonight. ní agbára Ọlọ́run kó tó di aago mọ́kànlá Before 11 will be on. ìdí tá a fi ń ṣe bẹ́ẹ̀ ni pé nígbà tá a bá rí pé reception dáa when we find out the reception is good. bẹ́ẹ̀ kó tó di 11 láti wọn dé But before 11 would have come on here. yóò dára fún wa Shall we go? ọjọ́ kìíní First day. ó kù 49 days 49 nights 49 nights. a sì jọ ṣe ni Shall do it. Ọlọ́run ó fún wa lókun àtàgbàdo a fi ṣe ìyanu yóò sì ṣẹlẹ̀ Observe it. ẹ ṣí ààrẹ fún gbogbo àwọn ènìyàn kán lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ invite àwọn ènìyàn sọ fáwọn ènìyàn sọ fáwọn ọmọ Nàìjíríà tó ń bẹ l'Amẹ́ríkà fún wọn ní Facebook níyẹn kí wọ́n join Give them Facebook handle. fún wọn ní South Africa kí wọ́n join níbi gbogbo kí wọ́n join Everywhere. nígbà tá a bá parí tí a bá ṣẹlẹ̀ nínú ayé wọn ó sì máa yẹ̀ wọn. When you go finish and Yóò go dára visit fún them, yín. you praise God in your life. Where we live. Gbogbo tá a bá dẹ̀ ṣe tá a bá fẹ́ jẹ́ ká mọ̀ kẹ́ ẹ mọ̀ àwọn ọmọ Whatever mọ̀ we are doing that want to let bá a you sì lọ Olúwa mọ́ bá wa lọ ògo Ọlọ́run kó fara kí àdúgbò ṣẹlẹ̀ orí ọ̀fẹ́ bàbá kọ́ máa tẹ̀mí mọ́ kó wà pẹ̀lú ẹ̀mí wa Jésù Olúwa wa hallelujah ńlá kan hallelujah. Unsearchable, incredible. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o. Ọba tó fún wa lọ́fẹ̀ẹ́ o. Ẹlẹ́rìí ni ọba tó pọ̀ ní àánú ògo gbogbo kan.